the Lord. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Àwa ń jẹ́wọ́ rẹ pé You are the ìwọ Lord. ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé You are the King of ìwọ Kings. lọ́ba àwọn ọba. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́ba àwọn ọba. He has promised he will never fail. Hallelujah. I will follow him. Jesus has promised he will never fail. His faithfulness is forevermore. His faithfulness is forevermore. He has promised. He has promised he will never fail. I will follow him. Jesus has promised he will never fail. His faithfulness is forevermore. His faithfulness is forevermore. I love Jesus of Galilee, for he has done so very much for me. He has forgiven me all my sins and sent the Holy Ghost to me. I love the man of Galilee, of Galilee. I love the man of Galilee, for he has done so very much for me. He has forgiven me all my sins and sent the Holy Ghost to me. I love the man of Galilee. Amen. Ẹ jẹ́ kí a jókòó. Please be seated Ká tẹríba láti gbàdúrà. and bow down your head for prayer. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ àyànlógo ní àṣálẹ́ yìí pé o tún mú kí ẹnìkọ̀ọ̀kan wá sí iwájú rẹ láti wá kọ́ ẹ̀kọ́ ní ọ̀dọ̀ rẹ. Ọlọ́run ọ̀run, má ṣàgbà ọpẹ́ wa. Our Father and our God, Holy Father, we thank you for making us to come before thee, to come and learn at your feet. Accept our thanks, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ àtàìṣedédé tí ò ní jẹ́ ká rí ìfarahàn rẹ lónìí, Ọlọ́run má ṣàìdáríjì wá. All sins and iniquities that will not allow us to see your manifestation today, forgive us, O Lord. Agbára ẹ̀mí mímọ́ rẹ látòkè wá lórúkọ Jésù Kristi jẹ́ kó gba àkóso ohun gbogbo. And let your power of the Holy Ghost from heaven above take control of everything. Lé orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Amen. A kí gbogbo àwọn ọmọ Ọlọ́run níbi gbogbo tí a ti ń gbọ́ wá fún ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ọjọ́ mẹ́jọ wọ̀nyí. Greet all we children of God, wherever you are hearing us globally, for this weekly Bible lecture. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Ọlọ́run mú wa lọ sí ibi rere kan. As we all know that God is taking us to a good place. Ibi tó ti bẹ̀rẹ̀ fún wa nínú ọdún yìí ni láti wẹ̀ wá mọ́ pátápátá ká lè yẹ fún ìlògo àti orúkọ mímọ́ rẹ̀. Where he started with us this year is his holy place, so that he will wash us clean and will be worthy of the use to his glory. Of his holy Ipa tó name. kàn ní àṣálẹ́ yìí ni ọkàn tí ó ní ìdálẹ́bi. The part tonight is the convicted heart. Ọkàn tí ó ní ìdálẹ́bi. The convicted heart. Bí ènìyàn bá bá ìgbésí ayé rẹ̀ débi pé ó ti ní ìdálẹ́bi nínú ọkàn rẹ̀, ayé irú ènìyàn bẹ́ẹ̀ ti ń súnmọ́ bí tí ó ti dára.
when a person gets to the point that his or her own heart will convict that person when you are doing something, then it means you are getting nearer to the place where your life will be well. Bí ọkàn ènìyàn tí ó bá ti ń súnmọ́ bí tó ti ń ní ìdálẹ́bi, irú ènìyàn bẹ́ẹ̀ ti ń súnmọ́ àti rí Ọlọ́run àti láti wà ní ibi tí Ọlọ́run bá wà pẹ̀lú. Even when your heart gets to the place where it can convict you, convict itself, then it means you are getting nearer to where God is and to see God. Àwọn tí ò mọ ìyàtọ̀ láàrin rere àti búburú, àwọn ni ẹ̀rí ọkàn wọn tó ti dúdú, àwọn ni ọkàn wọn ló ti kú tó ti di òkú. Ṣùgbọ́n Jésù Kristi tó sọ òkú Lásárù di alààyè. Oh yes. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe ọkàn ìpayà fún Ọlọ́run, òkú ọkàn Ọlọ́run á sọ jí padà. Á wá bẹ̀rẹ̀ sí rí àwọn àṣìṣe rẹ̀. Yóò máa wá rí ọ̀nà tó gbà láti kùnà. Yóò máa wá rí ọ̀nà láti ṣe àtúnṣe. Whosoever does not know the difference between good and bad, then such person in their heart is already darkened, and then the conscience is dead. And Jesus Christ, that resurrected the life of Lazarus from the dead, will now resurrect such heart, and the heart will begin to see his fault. And then we'll see where it has gone wrong, and we'll see a way out to make amends for all the faults. Lónìí, wọ́n ní nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá ní ìdálẹ́bi nínú ọkàn tó sì bẹ̀rẹ̀ sí ní wá Ọlọ́run, ipò ọkàn rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí yí padà. Mo tún ibẹ̀ yẹn kà. Ní ìgbà tí ẹlẹ́ṣẹ̀ bá ní ìdálẹ́bi nínú ọkàn tó sì bẹ̀rẹ̀ sí wá Ọlọ́run, ipò ọkàn rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí yí padà. When a sinner is convicted and begins to seek God, the condition of his heart will begin to change. Kí a rántí àwọn olè méjì tí a kàn mọ́ àgbélébùú pẹ̀lú Jésù Kristi Olúwa wa. Ọ̀kan nínú àwọn olè wọ̀nyí tó wà ní ọwọ́ òsì, ẹ rí mọ̀ wípé kò ní ìdálẹ́bi nínú ọkàn ẹ̀ rárá. Ẹ̀rí ọkàn ẹ̀ ti dúdú, ó sì ti kú. Tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé ó tún dá olùgbàlà lẹ́bi pé ṣe bí wọ́n pè ọ́ ní alágbára, wọ́n pè ọ́ ní ọmọ Ọlọ́run. Ó ń gba àwọn ènìyàn là, kí ló dé tó lè gba àwa là kó sì gba ara rẹ̀ là pẹ̀lú. So the robbers that were nailed to the cross, covered with Jesus Christ, one on the one on the left, the conscience was already dead, could not find his own fault, and he was even rebuking the Lord Jesus Christ, saying, "You are called the Savior, you have the power. Why can't you save us and save yourself as well?" Ṣùgbọ́n èyí tó wà ní apá ọ̀tún ó sọ fún ẹnìkejì rẹ̀ pé bó o bá tiẹ̀ bẹ̀rù ènìyàn, ó yẹ kó o bẹ̀rù Ọlọ́run. Arákùnrin yìí kò ní ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àwa ìyà ohun tí a ṣe là ń jẹ. Ìyẹn ni pé ọkàn ènìyàn ń dá lẹ́bi. Olè ọwọ́ ọ̀tún yẹn ní ìdálẹ́bi nínú ọkàn rẹ̀. Ìdí nìyẹn tó sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ní ìdálẹ́bi nínú ọkàn rẹ̀, irú ènìyàn bẹ́ẹ̀ ó ti ń súnmọ́ bodè ìjọba ọ̀run, ó sì ti ń súnmọ́ bodè àti rí Ọlọ́run pẹ̀lú. And the robber on the right hand now rebuked the one on the left, that even if you don't fear man, but fear God, this man has not done anything wrong, but we are suffering for the evil we have done. That I told you that anyone who cannot find fault find his own fault, that person, the conscience is dead, even the heart is blackened. But the other man on the right hand, he was rebuking and he was able to find his own fault and to condemn himself. And I told you such a person is nearing the border of the heavenly gate and nearing to see God. Ìwọ olùgbọ́rọ̀ mi ní àṣálẹ́ yìí, irú ipò wo ni ọkàn rẹ wà ní iwájú Ọlọ́run? Irú ìgbésí ayé wo ló ń gbé níwájú Ọlọ́run? Ọdún tó ti wà nínú ìjọ ló ń kà. Òye ayé rẹ wò bóyá ó yí padà sí ìfẹ́ Ọlọ́run tàbí bẹ́ẹ̀ kọ́. O nílò láti ṣe àtúnṣe ní àṣálẹ́ yìí. You hear of my word? You are counting the numbers of the years you have been in the church of God. You are not examining yourself. Where is your heart? What position are you? I want you to behold yourself and then see yourself through, and you will need to make amends today. Apá kan nínú àwọn ọ̀nà tí a ó fi gbà láti yẹ ara wa wò bóyá a jẹ́ ti Ọlọ́run ó ní ìdánilẹ́kọ̀ọ́ ti àṣálẹ́ yìí pé níní ìdálẹ́bi nínú ọkàn. The one part, able to examine ourselves and our ways, is what we have in the lecture of this evening, that is being convicted in our heart. Bí a bá fẹ́ wo ènìyàn bóyá ó péye tàbí kò péye fún iṣẹ́ tí a bá fẹ́ gbà á sí, a máa ń ṣe àwọn ìdánrawò fún wọn tá a pè ní ìdánwò ìfọ̀rọ̀wánilẹ́nuwò.
bí irú ènìyàn bẹ́ẹ̀ ò bá kó ojú òṣùwọ̀n wọn á sọ fún pé kó má bínú, irú èèyàn bíi tiẹ̀ kọ́ là ń wá. If one is to be employed, you are seeking employment in a place or for a position, such a person will be interviewed to know whether that person is fit for the purpose for which he is to be employed or not. And if going through the interview, they find the person that does not measure up, then they will say, well, we are sorry, you are not the type of person we are seeking. Bẹ́ẹ̀ náà ni ojú ọ̀nà sí ìjọba ọ̀run, bẹ́ẹ̀ náà ni ojú ọ̀nà sí ìyè àìnípẹ̀kun. Àwọn apá kan àyẹ̀wò tí wọ́n máa ṣe fún wa, òun náà ni ọlọ́pàá inú, èyí tá a pè ní ẹ̀rí ọkàn, èyí tí Ọlọ́run fi sínú ayé ẹnìkankan wa. Má ronú iye ìjọ tó ti lọ rí, má ronú iye ọdún tó ti lò gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú ìjọ, má ronú ipò tó wà pé òṣìṣẹ́ ni mo jẹ́, ronú ipò wo lo wà níwájú Ọlọ́run. Ǹjẹ́ ọkàn rẹ tiẹ̀ ń dá ẹ lẹ́bi nígbà tó bá ṣe nǹkan kan? Ǹjẹ́ o ní ẹ̀rí ọkàn báyìí? Ṣé èmi náà ṣe mo ní ẹ̀rí ọkàn báyìí? Even this way of the gospel, of serving God, one way we can find out who we are, whether we measure up. You should not think about the number of years you've been in the church. You should not be concerned about how many churches you've gone to or what is your position in the church, whether you are this or that. But examine yourself. Let your heart search you through. When you do anything that has shortcoming, then are you condemned by your heart? Is your heart convicting you? Then it is when you get to this point that you know you're on the way. As a Christian, as a child of God, who is willing to inherit the kingdom of God, you must examine yourself, examine your life. You don't talk anyhow. Yes. You don't behave anyhow. You don't behave irrational. You just have to measure yourself whether you fit for the kingdom of God in His word or not. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ tòótọ́, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tòótọ́ tó ń nírètí láti lọ sí ìyè àti ìjọba Ọlọ́run, o gbọ́dọ̀ máa yẹ ara rẹ wò bóyá ní tòótọ́ o kú ojú òṣùwọ̀n tàbí o kú ojú òṣùwọ̀n tàbí o wà lọ́nà ó tọ́ tàbí kò tọ́. Ká sọ̀rọ̀ tá a bá fẹ́, ká hùwà tá a bá fẹ́, láì pé ta ló máa mú mi. Tí ò bá sí ẹ̀rí ọkàn tó máa caution pé èyí tó fẹ́ sọ yìí kò máa dára, wọ́n bá sọrú ẹ̀ sí ẹ o mà ní gbà á. Ìwà tó fẹ́ wù yìí ò máa dára, tó bá gurú ẹ̀ sí ẹ o mà ní gbà á. Tí ò bá tí ì sí ẹ̀rí ọkàn yẹn nínú ayé wa, o ò tí ì péye lójú ọ̀nà ìjọba ọ̀run o. It is your conscience that will judge you whether you are right or not. You should not talk anyhow. You should not behave anyhow. You should not act anyhow. Because when you do things for your own whims and caprices and you think you are less concerned and you damn the consequence, then you are not on the right way to the kingdom of heaven. Ọ̀rọ̀ Ọlọ́run á jẹ́ kí o mọ ẹ̀ṣẹ̀ rẹ àti ìdájọ́ tó ń dúró dè ọ́. Ọ̀rọ̀ Ọlọ́run á jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kó mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ àti irú ìdájọ́ tó ń dúró dè é. The word of God makes him to realize his sins and the consequences. That is, the word of God will make a sinner to know the type of the sin he has committed and the consequences that is awaiting him or her. Yóò sì mọ̀ pé òun kò lè gba ara òun àti pé Jésù Kristi nìkan òun ló lè gba òun. He will also know that he cannot save himself and that only Jesus Christ could deliver him. Ní àṣálẹ́ yìí, à ń sọ̀rọ̀ nípa ọkàn tó ní ìdálẹ́bi. This evening we are talking about the convicted heart. Nínú ilé rẹ, In your home, níbi iṣẹ́ rẹ, your place of work, láàrin mọ̀lẹ́bí rẹ, among your family members, nínú ìjọ Ọlọ́run tó wà. in the church of God you are in. Máa yẹ ọ̀rọ̀ ẹnu rẹ wò kí o tó sọ. Examine the words of your mouth before you speak. Máa yẹ ìwà rẹ wò kó tó wù ú. Even examine your behavior or act before you take the step. Ìgbésẹ̀ tó bá fẹ́ gbé máa yẹ̀ ẹ́ wò kó máa fi wọn ara ẹ wò pé tí a bá ṣe eléyìí sí mi, ṣé mo lè gbà á? Any step you want to take, think before you take it and examine whether if this is done to me, can I accept it? Bákan náà mo sọ fún wa, má ronú iye ọdún tó ti jẹ́ ọmọlẹ́yìn Kristi. Ìwọ ló pe ara ẹ ní ọmọlẹ́yìn Kristi. Kristi ò tí ì fi orúkọ ẹ sínú àwọn ìwé ìrántí nítorí àwọn ìwà kan tàbí èkejì tó ń bẹ nínú ayé rẹ. Ibi tó gbé ti lè yára ẹ wò bóyá o ti kún ojú òṣùwọ̀n ní àṣálẹ́ yìí, o ní pé kó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí ọkàn. Nígbà tó bá ṣe nǹkan kan tí ọkàn yẹn bá dá ẹ lẹ́bi, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ ní orúkọ nínú ìwé ìrántí Kristi pé Kristi ti mọ̀ ẹ́, ó sì ti kọ orúkọ rẹ sílẹ̀ sínú ìwé ìyè pẹ̀lú. Don't boast about the number of years you've been in the church of God, but be concerned about whether Christ knows you or not. Because when you do things and you don't care, you do anything anyhow, Christ does not know you. But it's until that time, when you have your conscience and it's alive, when you do anything, any mistake, then the conscience
will fault you and convict you and tell you what you have done is wrong, and you make amends. That's where you are moving on to perfection. tẹ́ bá rí àwọn ènìyàn tí wọ́n ní ẹ̀rí ọkàn tí ọkàn wọn máa ń dá wọn lẹ́bi tí wọ́n bá ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó ní gbogbo ọ̀nà ó dìgbà tán bá wá ọ̀nà láti ṣàtúnṣe kí ọkàn wọn kó tó sinmi torí pé bíyàn á máa tẹ̀lé wọn á máa tì wọ́n á máa bá wọn sọ̀rọ̀ ó máa condemn wọn ni èyí tó ṣe yóò sún ọ ẹni tí wọ́n ṣe sílẹ̀ kéré sí wọn lọ́jọ́ orí ó lè dàgbà ju wọn lọ ó dìgbà tán bá dé ọ̀dọ̀ ẹni yẹn tán bá sọ pé I am very sorry ẹ wá rí bí ẹni pé wọ́n bu omi tútù sínú ọkàn wọn ara wọn á wá balẹ̀ bí ìgbà yẹn gangan ni kó mọ̀ pé ẹ̀mí òtítọ́ yẹn ó ti ń gbénu ayé rẹ̀ ṣùgbọ́n kó hùwà kan kó sọ pé yes and so fucking what he can go to hell arákùnrin àtàrábìnrin ní àṣálẹ́ yìí ọdún tó ti wọnú ìjọ lòun ká o iye ìjọ tó ti lọ lòun ká o ipò tó wà ní ìjọ lòun ká o mọ̀ bóyá o ti dọmọ lẹ́yìn Kristi o jẹ́ kí ẹ̀rí ọkàn kan kó wà nígbà tọkàn ẹ bá bẹ̀rẹ̀ sí ní ìdálẹ́bi nígbà yẹn kínú ẹ kó máa dùn pé o ti ní ẹ̀mí kan tó jẹ́ ti Ọlọ́run tó ń ṣàkóso ayé rẹ ní tòótọ́. When you see people who have conscience and is alive, when they offend somebody, the person may be junior to them. They will not be at rest. Their mind will not be at peace. That conscience will be pricking them and condemning them and telling them that what you have done is wrong. You have to make amends. And until they go to that person to go and make amends, to apologize and say, I'm sorry. And that's when it will be as if cold water has been poured on their heart and they have peace of mind. But when you have anybody who says, I don't care, damn the consequence, what can you do? Then it is wrong. That person is not on the way. You are counting the number of years you've been in the church. You are counting the number of churches you've been to. You are counting your position in the church. No, that will not take you there until you have a conscience that will fault you when you go amiss. Then you're on that way. tó bá wá jẹ́ pé ìwọ lẹni tó máa ń sọ sorry ní gbogbo ìgbà má jẹ́ kí lè kó bà ẹ́ nínú jẹ́ o ìṣe ni kó jẹ́ kínú ẹ̀ kó máa dùn ìdí ni wípé ẹ̀mí òtítọ́ kan ń gbé inú ẹ̀ ní tòótọ́ tó yàtọ̀ sí ti gbogbo ayé torí náà má sọ wípé no why see me alone it has been one-sided no I can't say sorry again ìṣe ni kó máa yọ̀ kó sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ẹ̀mí kan wà èyí tó ń ṣàkóso tiẹ̀ tó máa wí fún ẹ pé èyí tó ṣe yìí ó tọ́ ó dẹ̀ máa gbìyànjú láti ṣàtúnṣe nítorí pé ibi tí wọ́n pé ń lọ ìjọba ọ̀run ni. Yes, if you are the one saying sorry to people all the time, don't be bothered that is one-sided, that you are the only one saying and that you will not do it again. Ọba ṣe lọ jọ má bínú dáríjì mi, it's enough. But when you say it is me also, I won't stop it. No, when you say it means you realize your mistake and you make amends, you ask for forgiveness, you ask for pardon, then you should know and be happy that there is a spirit of God inside you which is always directing you and pricking your conscience. Kọ́kọ́rọ́ sí ìjọba ọ̀run kì í ṣe ohun tí a lè fojú rí. Kọ́kọ́rọ́ sí ìjọba ọ̀run òun ni ọ̀rọ̀ Ọlọ́run tí a ń kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀ èyí tó ń bá wa sọ̀rọ̀ nípa ọ̀nà tó tọ́ àti eléyìí tí kò tọ́. The key to the kingdom of heaven is invisible. You cannot see. It's not that one you can see. You cannot see. And it's the word of God that we are hearing now that will show us to the way that is proper and fit and the one that is not proper and not fit. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Rome orí kẹta ẹsẹ̀ kẹta ó lé ní 20. Romans chapter 3 verse 23. Gbogbo ènìyàn ló sá ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ni. For all have sinned and come short of the glory of God. Gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. For all have sinned and come short of the glory of God. Níbi tí a kà yìí ni mo wá fẹ́ gbà wá ní ìmọ̀ràn gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní àṣálẹ́ yìí. I want to give advice all you hear of the word of God, you children of God this evening. Tó bá jẹ́ pé gbogbo ènìyàn ló ṣẹ̀ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí tí wọ́n kùnà ògo Ọlọ́run tí Ọlọ́run dẹ̀ wá fún wa ní Jésù Kristi nítorí pé ká lè rí ìdáríjì gbà kò gbọdọ̀ sí ẹ̀ṣẹ̀ kan tí ẹnìkan máa ṣe ìwọ náà tó máa mú dání tó ní jáwọ́ nítorí pé tí o bá dáríjì ẹni tó ṣẹ̀ ọ́ bàbá wa tí ń bẹ lọ́run kò ní dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ìwọ náà pẹ̀lú. If of a truth everyone have sinned and come short of the glory of God, and God in his infinite mercy has sent Jesus Christ to come and save us and forgive us our sin and redeem us, then there is no sin whatsoever that your friend or your neighbor would sin against you or even act anything against towards you that you say, I will hold on to it, I will never forgive. No, if you don't forgive, then it means your Father in heaven will not forgive you also. Gbogbo ènìyàn ṣẹ̀ wọ́n kùnà ògo Ọlọ́run ní tòótọ́. Ẹ jẹ́ mọ̀ pé nípa ọ̀rọ̀ lásán sísọ òun la fi béèrè ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. Pé bàbá dáríjì mi lórúkọ Jésù Kristi
ọlọ́run dẹ̀ gbọ́ kí ló dé tẹnikẹ́ni wá ṣẹ̀ ọ́ tó rò pé ó dìgbà tó bá wá sọ orí dìdí kó o tó mẹ́nu kúrò ó dìgbà tó bá sọ òkè nílẹ̀ kó o tó mú kúrò nínú ọkàn kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ bó bá sọ pé ẹ dáríjì mí jẹ́ kó tán síbẹ̀ kó o lè rọ́nà lọ kí ẹ̀mí yẹn tó ń bá ẹ gbé tí ṣẹ̀mí mímọ́ kó má bàa kúrò nínú ayé rẹ pẹ̀lú. All have sinned and come short of the glory of God. And when we sinned against God, then it is by words of mouth that we ask him, Father, forgive. And he forgave. Then how come that you say you will not forgive your neighbor, your friend, or anyone who has sinned against you? No matter how, do you wait until the time you turn upside down, or you make the ground to become the heavens and the heavens to become the earth? No, it should not be. Forgive so that you can have a way to move forward. It is that conscience that will allow you, that is the Spirit of God in you, that will allow you to forgive people. Nínú ìwé Rome orí kẹfà ẹsẹ̀ kẹta ó lé ní ogún. Romans chapter 6 verse 23. nítorí ikú lé èrè ẹ̀ṣẹ̀. ṣe gbọ́ báyìí. gbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù olúwa wa. ikú ní èrè ẹ̀ṣẹ̀ wọ́n dẹ̀ ní gbogbo ènìyàn ló ti ṣẹ̀ ta kùnà ògo ọlọ́run níhìn yìí wọ́n wá sọ wípé ikú ní èrè ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Jésù Kristi olúwa wa. He said here, for the wages of sin is death, because all have sinned and come short of the glory of God. But he said that the gift of God is eternal life through Jesus Christ our Lord. torí náà ìwọ olùgbọ́rọ̀ mi ní àṣálẹ́ yìí. Therefore you hear of my word this evening. a sọ̀rọ̀ nípa ọkàn tó ní ìdálẹ́bi. We are talking about the convicted heart. bíbélì wípé gbogbo èèyàn ló ti ṣẹ̀ tó kùnà ògo The ọlọ́run. Bible says for all have sinned and come short of the ìwé glory mímọ́ of tún God. sọ wípé ikú wá ní èrè fún ẹ̀ṣẹ̀. The scripture just said death is the reward of sin. ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Jésù Kristi. But the gift of God is eternal life through Jesus Christ ìwọ tó our bá Lord. fẹ́ ní ìyè tí kò ní pẹ̀kun yìí tó fẹ́ rí ẹ̀bùn ọ̀fẹ́ yìí gbà nínú Jésù Kristi àyàfi kó o ní ọkàn tó ń dá ọ lẹ́bi nígbà tó bá ṣe ohun tó burú. You that want to have eternal life and be a partaker in the Lord Jesus Christ, then you must have a heart that will convict you when you do anything evil. o ṣe ohun tí kò dára kò sí ẹ̀mí tó máa sọ fún ẹ pé nǹkan tó ṣe yìí ò dára o tún wá continue láti máa ṣe nǹkan tí ò dára lórí ohun tí ò dára irú ènìyàn bẹ́ẹ̀ ó jìnnà sí ọ̀run rere ó jìnnà sí ìjọba Ọlọ́run ẹ̀mí Ọlọ́run kò sí nínú èèyàn bẹ́ẹ̀ ṣùgbọ́n tó bá di ohun tí ẹ̀mí kan bá dúró tó ń dá ẹ lẹ́bi lemọ́ èyí tó ṣe yìí ò dára o títí o fi ṣàtúnṣe nígbà náà ni kó o máa yọ̀ kó o máa fò sókè fún ayọ̀ nítorí pé ẹ̀mí òtítọ́ ni ó ti ń bá ọ gbé. When you do something that is untoward or evil towards people and you refuse to make amends, even say sorry, and you continue to wallow in it, one sin after the other, then you know you are far away from the gate of the kingdom of heaven. You are far away from seeing God. But when you do something at me and there's the spirit, the conscience is always condemning you, convicting you that what you have done is not good. Until you go and make amends, it will not let you rest. Then it is that time you should rejoice that you are in Jesus Christ. níbi tí ayé gbé burú dé tí Ọlọ́run máa bá wa tún ayé ṣe níbi tí Sátánì gbé gbìyànjú láti kó gbogbo èèyàn lọ sí ọ̀run àpáàdì ẹ jẹ́ mọ̀ wípé nínú ìjọ Ọlọ́run pàápàá tí wọ́n pera mu ní ìjọ Ọlọ́run ó jẹ́ ìyàlẹ́nu fún wa mo rí ìwé àtẹ̀jíṣẹ́ kan gbà lẹ́nu àìpẹ́ yìí nínú confession ẹnìkan ó ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ó dájọ́ sílẹ̀ òun àtọ̀rẹ́ wọ́n jọ dájọ́ sílẹ̀ wọ́n dájọ́ sílẹ̀ ẹnìkan wá sọ fún wọn pé ìjọ yìí ò lè gbèrú àfi tẹ́ ẹ bá wá ọ̀nà tẹ́ ẹ bá máa gbà kí ìjọ yìí kó lè kún. Yes. This to the end that the world is evil now. Only Jesus Christ can take us out of it, and to the end that sin has filled the whole world. But I tell you also that has God come into the church, because recently I received the message, my phone, and then what happened was that two people wanted to found a church, wanted to start a church, but somebody now advised them, well, you find a way out to make your church grow. But except you have to do something, find a way, another alternative way to do it. wọ́n ní àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ́n pèrè àwọn olójíṣẹ́ Ọlọ́run. They call themselves ministers of God. wọ́n dá ìjọ sílẹ̀. They founded a church. ọ̀kan nínú àwọn ìyàwó tí wọ́n ń fẹ́ ó wá sọ fún pé ìjọ yìí ò lè tẹ̀síwájú àfi tá a bá wọ́nà àbáyọ. One of the wives that was one of the friends or girlfriend or wife, fiancé of one of them said, well, look, this church you have founded cannot make progress unless we have another way, add another thing to it. A wife to be to one of the so-called pastor. The fiancé of one of the pastors, the wife to be. wọ́n wá lọ
They went. wọ́n fi chọ́ọ̀ṣì wọn sílẹ̀, They left their church. wọ́n lọ sílé aláwo. They went to the herbalist place. Ìgbà tán débẹ̀, When they got there, wọ́n wá sọ fún èyí ìyàwó àfẹ́sọ́nà àti ọ̀kan nínú ìránṣẹ́ Ọlọ́run yẹn pé ẹ̀yin méjì yìí lè ṣiṣẹ́ yẹn o, ẹ̀yin ni orí yín ló bá nǹkan tẹ́ ẹ bá wá bímọ, ṣùgbọ́n ẹnì kẹta yìí òun náà máa lò fún yín, ẹnì kẹta yẹn ó dẹ̀ jẹ́ ọkọ àfẹ́sọ́nà fún èyí obìnrin. and when the man made the divination, he now told them, yes, all of you have come here, 3 of you, but only 2 of you will be succeeding in this thing, venture. One of the pastors and the fiancé of one of them, but not the boyfriend of the other one. He said, 2 of you, the 3rd one will be used as sacrifice for 2 of you for the church to grow. Láì fọ̀rọ̀gùn nítòótọ́ wọ́n lo arákùnrin yẹn ní ọjọ́ yẹn náà wọn ò jẹ́ kó kúrò níbẹ̀. Ẹ máa wo ṣe ayé. Èyí tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kejì ó sì wá gbà pé àfikún pẹ̀lú obìnrin yẹn káwọn jọ fẹ́ra kí àṣírí má bàa tú àti pé kí àwọn lè jọ jẹ àǹfààní nǹkan tí wọ́n ṣe. Wọ́n wá ọ̀rẹ́ títí tí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fódìdí bí ọdún 7. Inú ọdún yìí bí ọdún tó kọjá mi ò mọ̀ ní convention yẹn ló wáyé. Àṣírí pàpà wá tú. Ẹni yẹn wá ń sọ nínú tán tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé bí ẹ pera ẹ ní ìránṣẹ́ Ọlọ́run kí ló dé tí ẹ tún fi lọ gbìyànjú láti pa odidi ènìyàn nítorí pé kí ìjọ yín kó lè gbèrú? Ó ní iṣẹ́ èṣù ni, ó ní èṣù lágbára kò ní gbàlà. Èdè burúkú Yes. tí bàbá Sàdélà ò fẹ́ gbọ́, èmi náà ò fẹ́ gbọ́. Oh, yes. Níbo lágbára èṣù wà? No, no. Wọ́n ní èṣù lágbára ni kò ní gbàlà. Kò lágbára. Oh, yeah. Kò ní kò lágbára. Oh, yeah. Kò ní gbàlà. Oh, yeah. Ohun tó wà nù kálukú òun ni wọ́n ń kù níwà. Ohun tó wà nù wọn ni wọ́n ń ṣe. Ọlọ́run ò pè wọ́n, àwọn ló pera wọn. Oh, yes. Torí náà la fi gbọ́dọ̀ ṣọ́ra. Ìjọ tá a máa torí bọ̀. Yes. Irú ènìyàn bẹ́ẹ̀ kò lẹ́rìí ọkàn. Yes. Kò ní ohun tó ń da lẹ́bi. Oh, yes. And what happened? Now, the other pastor was used as a sacrifice for the other pastor, and the one that was used for sacrifice, the wife, the fiancé of that one. And then they came back. The church grew. Maybe after 7 years later, when there's, there was an issue between 2 of them because they had to marry so that the secret would not be out. They got married, husband and wife, they were managing the church. But when trouble came after 7 years, because they've been looking for the other pastor, they said they could not see him, they could not find him, all those things. Then the woman started confessing that this is what we did. And they said, but you call yourself ministers of God. Why did you do this? They said, it's the work of the devil. Which work of the devil? He said, the devil has power, but he has no salvation. I said, no. Papa Sadela in a lifetime would always reject that. He said, it's nonsense. You don't speak like that. It was the behavior inside you that was made manifest. Which devil does not have power? Where is the power of the devil? Where Jesus Christ is? Where is the power of the devil? Where God resides? No, he has no power. That is rubbish. You have to be careful. That was why Baba Sadela warned us in those days that we should be mindful of which church we go. You don't know the foundation of those church so that you don't put yourself into trouble. And I detested it, and Baba Sadela detested it. I still detest it till today. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn so-called minister of nowadays ni wọ́n ní ẹ̀rí ọkàn, wọ́n ní ẹ̀mí tó ń dá wọn lẹ́bi, wọ́n hùwà tó bá wù wọ́n, wọ́n rò pé ojú aráyé ò ní rí wọn. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìfúnrú àwọn law enforcement agents ta ní orílẹ̀-èdè wa, àwọn agbófinró gbogbo, wọ́n pàpà dig deep until ìgbà tán unravel gbogbo mystery tó surround sudden death and the sudden missing of that particular pastor. And where we have to be careful, because many ministers of God today, they say they are ministers of God. No, it is their belly that has brought them into the ministry. Yes. They have other things. They are not ministers of God. They behave anyhow. That is, their conscience is dead. They don't have a living conscience. That conscience has been blackened out and they cannot see again. But thanks be to God that even with the law enforcement officers we have here, they were investigating, and they did thorough investigation until they revealed the whole mystery concerning the sudden death and disappearance of the other pastor and the other things they have done that was untoward. Mo sì sọ fún ẹni tó fi àtẹ̀jíṣẹ́ yẹn ránṣẹ́ sí mi pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Akínbọ̀dé Sàdélà fún ohun rere tí Ọlọ́run bàbá tó gbélé wa lọ́wọ́. Gbogbo yes rẹ. Oh yeah. Because ilé ìsìn gbogbo níbikíbi tá a bá tẹ̀lé sí kò sóhun kóhun tá a rè mọ́lẹ̀. Oh yes. Orúkọ Jésù Kristi kan la dó lé. Oh yeah. Kọ́lọ́run kó ṣèwádìí. Yes.
kí ènìyàn pàápàá kó ṣèwádìí Oh, yes. títí bàbá Sandela fi wà láàyè a ò gbọ́ ohunkóhun sí wọn láburú lẹ́yìn ikú wọn náà a ò dẹ̀ ní gbọ́ ohunkóhun. Amen. ògo ni fún Ọlọ́run tó ní ọ̀run. Hallelujah. gbogbo ẹnikẹ́ni tó bá máa mú iná àjòjì wọ orí pẹpẹ Olúwa yìí Yes. Ọlọ́run á gbẹ̀mí ẹ̀ kó tó tó àkókò. Amen. And we thank God for the life of our Reverend Samuel Akibode Sandela, the founder of this church, because until he laid down the sword to go to be with the Lord Jesus Christ, we did not hear of anything bad concerning him and concerning this church. And what has been handed over to us in this church is only the name of the Lord Jesus Christ. We've never added anything to it, and we will not forever. And anyone who would dare come here to bring out a strange fire onto this altar, the Lord God will take such person's life before he will get here in the name of Jesus Christ. ẹ ṣé ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ sàmí àdúrà you. tí mo gbà yìí ó ṣòro gbà fún gbogbo àwọn ènìyàn. Thank you. ìdí tí mo fi gbà ni pé mo ní ìdánilójú Yes. nínú gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run bàbá Sandela tó jọ kó wa jọ. Oh, yes. ìdí nìyẹn tí mo wà specific pé ẹnikẹ́ni tó bá fẹ́ wá mú un wá kì í ṣàwa tá a wà nílé Yes. tọlọ́run là wá. Oh, yeah. mo ní tọlọ́run là wá. Oh, yeah. gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn tó wà nígbà tí bàbá wà Yes. àtàwọn tó kó wa lẹ́yìn tí bàbá kú tí Ọlọ́run là wá jẹ́. Yeah. bàbá rẹ nìkẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá mú iná àjòjì wá Yes. Ọlọ́run yóò ṣèdájọ́ wọn Amen. kò tiẹ̀ ní sí. Amen. torí náà àwọn kan wà tí wọn ò ní ẹ̀rí ọkàn ohun tí wọ́n fi pilẹ̀ ìjọ kálukú yàtọ̀tọ̀ síra wọn Oh, yes. ká máa ṣọ́ra bí a ti ń rìnrìn àjò wa. So many people cannot say that prayer point that I said, that anyone who will bring strange fire to this altar, that the Lord God should snipe out their life before they get here. For us that we are here, that we are in Baba's lifetime, even after Baba left, that have joined us, we are of God. We have not added anything to it. But anyone that is coming after that wants to do it, the Lord God will take the life out before he gets here in the name of Jesus Christ. ìwé Hébérù orí kẹrin ẹsẹ̀ kejìlá. Hebrews chapter 4 verse 12. nítorí ọ̀rọ̀ ọlọ́run yè ó sì lágbára bẹ́ẹ̀ ni ó sì mú ju dàkídà olójú méjì lọ bẹ́ẹ̀ ni ó sì ń gún ni àní títí dé pínpín ọkàn àti ẹ̀mí níyà àti oríkèé àti ọ̀rá inú egungun òun sì ní olùmọ̀ èrò inú àti ètè ọkàn. bẹ́ẹ̀ ni yes. For the word of God is quick and powerful and sharper than any two-edged sword, piercing even to the dividing asunder of soul and spirit, and of the joints and marrow, and is a discerner of the thoughts and intents of the heart. ọ̀rọ̀ Ọlọ́run ó yè ó ní agbára. Yes. ọ̀rọ̀ Ọlọ́run ní idà ẹ̀mí èyí tó ń gúnni lọ́kàn láti ṣíwọ́ kúrò nínú iṣẹ́ ibi láti ṣíwọ́ nínú èrò ibi láti jẹ́ kí àlàáfíà kó jọba láti gba wípé máa bá jẹ̀bi níwájú Ọlọ́run káwá ọ̀nà láti ṣe àtúnṣe. The word of God is life, and it's fast and it's quick, and it will stop one from doing evil. If you've been doing it before, it will stop you the moment you know it, you hear it, it will convict you, and it will stop it, and will make you to press forward in doing the will of God. nínú ọ̀rọ̀ Ọlọ́run tá a kà jáde yìí This word of God we read out, ọ̀rọ̀ yẹn tí a ń gbọ́ tí ṣe ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a ń bá lọ yìí and what we hear, which is the lecture of the word of God we are hearing. ọ̀rọ̀ yìí ó mú ju idà olójú méjì The lọ. word is sharp and sharper than any two-edged sword. bí ìwọ ti jókòó comfortably As you are seated comfortably, àwọn ẹlòmíràn they are not comfortable. some others are not comfortable. bí ara tiẹ̀ ṣe balẹ̀ yẹn ara àwọn ẹlòmíì ò balẹ̀. As you are at peace, some people are never at peace. nítorí pé ọ̀rọ̀ yìí ṣe ló dàbí idà tí ó ń gún inú ayé wọn tó ń gún inú ọkàn wọn ó lè dára bẹ́ẹ̀. But this word is like a sword that is piercing them, pricking them at their heart, and it's good. yóò mú ohun tó jẹ́ iṣẹ́ búburú kúrò nínú ayé wọn yóò fi ẹ̀mí rere yóò fi rọ́pò síbẹ̀. It will take away all àwọn evil náà ones. kúrò nínú èròkérò Oh, yes. wọn á gba èrò Ọlọ́run láàyè nínú Oh, ọkàn yeah. wọn. It will take away all evil acts from their life and bring in good thoughts into their own good work. And they themselves will get out of wickedness, and they will allow goodness to come into their life. mo ti sọ fún wa pé kò sẹ́ni tó lè gba ara ẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ bí kò ṣe Jésù Kristi ló lè gbà wá nípa báwo nípa ọ̀rọ̀ rẹ̀ tá ń gbọ́ lójoojúmọ́ yìí. I've told us that nobody can deliver him or herself from all wickedness and sin. It is only Jesus Christ that can deliver us. How? Through his words we are hearing. àbí báwo lẹ ṣe lérò kó máa rọrùn báwo lẹ ṣe rò kó máa rọrùn tó. How do you think it will be easy and so comfortable? ìwà tó ti wà nínú ayé ènìyàn tó burú ọ̀rọ̀ tó wà lẹ́nu èèyàn tó burú ìgbésí ayé tó burú téèyàn ń gbé báwo ló ṣe rọrùn pé kó lọ sọ fún pé kó gáwọ́ kúrò níbẹ̀
the evil ìwọ act. kọ́ lòun Yes. bọ Oh yes. ìwọ kọ́ lòun raṣọ sí lọ́rùn Oh yes. ó ní iṣẹ́ tiẹ̀ tó ń ṣe Oh yes. ó tó lé ayé ara ẹ̀ dá wá Oh, yes. ó máa wá láyà wá lọ́sàn pé kó kúrò nínú nǹkan tó ń ṣe yìí á béèrè bí tiẹ̀ bá ṣe jẹ́ Yes. ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ọlọ́run yìí olúkúlùkù á rí tiẹ̀ he Oh yes. a ó sì ṣe àtúnṣe ọ̀nà wa Oh, yes. nítorí pé àjọ ń lọ sí ilé ológo. For all the evil thoughts, of all the evil acts, of all evil steps, or evil imagination in somebody's life that has become second nature to that person. How can you go and tell that person, get out of this thing? You are not the one who is feeding him. You are not the one buying clothing him. You are not the one doing everything for him. He will tell you, how come? What's your own? What's your matter with me? But when he or she hears this word of God, he will find his own faults therein. He will find his own mistakes, his own shortcomings, and the word will convict him or her, and they will begin to make amends. ìwé Hébérù orí kẹsàn-án ẹsẹ̀ kẹta ó dín ní ọgbọ̀n Hebrew 9:27. níwọ̀n bí a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo bẹ́ẹ̀ ni ṣùgbọ́n lẹ́yìn èyí ìdájọ́. ìyẹn ni pé ikú ni èrè ẹ̀ṣẹ̀ a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo ṣùgbọ́n lẹ́yìn èyí ìdájọ́ ká má bàa wá dá wa lẹ́jọ́ ó ní ọ̀rọ̀ yìí fi ń jáde tọ̀ wá wá. And as it is appointed unto men once to die, but after this, the judgment. That is, sin and death is the wages of sin. But so that we will not be condemned and will not be judged. That's where this Bible lecture is coming out. We're dishing this ipa word of kejì God. nínú ìdánilẹ́kọ̀ọ́ wa tòní irú ẹlẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ yóò máa gbọ́ ọ̀rọ̀ ọlọ́run yóò sì ṣí ọkàn rẹ̀ payá sí ìfẹ́ ọlọ́run ẹ̀mí ọlọ́run tó súnmọ́ yóò sì tan ìmọ́lẹ̀ sí ọkàn rẹ̀ tó kún fún òkùnkùn àti ẹ̀ṣẹ̀. Second part, the sinner begins to heed the message of God and to open his heart to the love of God. The Spirit of God, which is close by, begins to shine light into the dark and sinful heart. gbọ́ irú ẹlẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ tó ń gbọ́ ọ̀rọ̀ ọlọ́run yóò máa gbọ́ ọ̀rọ̀ ọlọ́run tẹ̀síwájú yóò ṣí ọkàn rẹ̀ payá sí ìfẹ́ ọlọ́run ẹ̀mí ọlọ́run tó súnmọ́ yóò tan ìmọ́lẹ̀ sí ọkàn rẹ̀ tó ti kún fún òkùnkùn àti ẹ̀ṣẹ̀. And such a sinner that is hearing the word of God, the Spirit of God nearby will come into his heart, shed light into his life and make him to press forward in hearing the word of God, and light will come into the heart that has been dark and sinful, and so to go from his heart. èyí ló máa ń jẹ́ ìyàlẹ́nu fún mi nílùú àkókò èyí tí a ń gbọ́ ọ̀rọ̀ ọlọ́run yìí ohunkóhun ò tún gbọ́dọ̀ dí ẹnikẹ́ni wa lọ́wọ́ o ò gbọ́dọ̀ fi nǹkan kan gba àkókò rẹ ní àkókò yìí àkókò tí ọ̀rọ̀ ọlọ́run bá ń lọ jókòó tẹ́tí kí o gbọ́ kí ayé rẹ kó lè nítumọ̀ ohun tó ń fi ayé rẹ fún yẹn òun kọ́ ló máa gbà ẹ́ là níkẹyìn ọjọ́ ìrìn kiri ẹsẹ̀ tó ń rìn kiri yẹn òun kọ́ ló máa wò ẹ́ sàn níkẹyìn ọjọ́ ní àkókò gbọ́dọ̀ ọlọ́run bá ń jáde ìwọ náà jókòó kó tẹ́tí kó gbọ́ ibi tó bá kàn ẹ́ níbẹ̀ kó ṣàtúnṣe nítorí náà ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọlọ́run á tan ìmọ́lẹ̀ sínú ọkàn wa gbogbo àwọn nǹkan tó dàbí iṣẹ́ búburú yóò sì jáde kúrò nínú ayé wa bẹ̀rẹ̀ sí nítumọ̀. The surprising thing for me is that when the word of God is being dished out like this, many will be concerned with some other things, walking about, doing some other things, thinking other things. It should not be so. You must have time when you are hearing the word of God to be focused on it, to pay attention and open your heart to it. Because when you do that, then the Spirit of God, that word, will shed light into your life, and all sins will flee away from it. But when you are concerned with other things, these other things cannot get you anywhere. They end in this world. You have to be careful. ẹni tó ń purọ́ tẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí nìdí tó fi ń purọ́ á rí nǹkan kan sọ fún yín á ní bó ṣe wà náà bó ṣe gbà ni. The one who is lying, when you ask him, how come? He say, well, that's the way it is. That's what it takes. gbogbo àwọn tó ń jalè kì í ṣèfẹ́nu wọn láti jalè tẹ bá béèrè lọ́wọ́ wọn máa rí nǹkan kan wí dandan. Those who are stealing, and then when you ask them, it's not their Lord will to say, but they will give you a reason. bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀dọ́ obìnrin tàbí àgbà obìnrin tó ń ṣiṣẹ́ aṣẹ́wó tẹ bá béèrè lọ́wọ́ wọn á sọ fún yín pé nǹkan kan ló sún àwọn débẹ̀ kì í ṣèfẹ́nu àwọn nígbà Both the míì. young ladies and the elderly ones who go into prostitution, when you ask them, they say it's not the law, it's not their will, but there's something that pushes them into it. ṣùgbọ́n kí ló wá lè mú wọn kúrò nínú ipò yìí ọ̀rọ̀ ọlọ́run tá ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ọlọ́run tí ó ń fetí sí yìí nígbà tó bá wá gbọ́ yóò wá mọ̀ wípé gbogbo àwọn nǹkan tóun sọ pé sún un débẹ̀ yẹn tàbí ohun tó fà á tóun fi ń hùwà tóun hù gbogbo nǹkan wọ̀nyí àwáwí ni ọlọ́run ti pèsè ọ̀nà tó dára sílẹ̀ ọ̀nà àbáyọ ti wà fún òun tóun bá lè tẹ́tí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ ọlọ́run ṣetán láti fi nǹkan mìíràn rọ́pò gbogbo àwọn nǹkan tóun lè pa nínú ayé. And then when you hear this word of God,
and listen to it, read it, then you will see your mistake. They will not find out that all these things they have been doing before, all the evil lives they have been doing, God has made a way out for them. And when they now listen and make amends, God will replace all those things with good things from Him. àwọn tí ó jẹ́ òṣìkà nínú ayé wọn ò ní ẹ̀rí ọkàn, kò sí ọkàn tó dá wọn lẹ́bi mọ́. Béèyàn bá sì dúró dè wọ́n, wọ́n á ba ohun tó dára jẹ́. Yes. Ṣùgbọ́n nítorí ti Ọlọ́run ọ̀rọ̀ tá ń gbọ́ yìí ní ìgbà gbogbo tí àwọn pẹ̀lú bá ti láǹfààní láti gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí, iṣẹ́ búburú ọwọ́ wọn wá dà á sílẹ̀. Ìwọ náà tí wọ́n ń lépa tí o bá dó nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ wọn yìí, wọ́n á sáré ní agbára wọn ò ní ká ẹ. Ipá rẹ nìkan ò tó, agbára rẹ nìkan ò tó. O nílò ìrànlọ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ yá di odidi ènìyàn. Yóò máa gbénu ayé rẹ lọ́sàn-án, lówùúrọ̀ àti lọ́gànjọ́ òru pẹ̀lú. Those who are wicked, know they are wicked, and then their conscience is dead already. They have no conscience. It's blackened out, and they cannot see again. And there is no way they can help themselves. But when they hear the word of God like this, then they will now find out that what they have been doing is wrong, and they will get there from. And you too that they are seeking after, if you stand in the word of God and turn to human being that is living inside you, they will run, but they will not be able to do anything. Ìmọ́lẹ̀ náà yóò lé òkùnkùn jáde nínú ọkàn rẹ̀. Ẹ̀ṣẹ̀ tí a fi oríṣiríṣi ẹranko ṣe àpèjúwe wọn yóò bẹ̀rẹ̀ sí sájáde kúrò nínú ọkàn ẹlẹ́ṣẹ̀. The light will drive away darkness from the heart. Sin, represented by the various animals, had to flee from such hearts. Gẹ́gẹ́ bí a ti sọ, ta ni ìmọ́lẹ̀ yìí? Jésù Kristi ni ìmọ́lẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sì ti lè tan ìmọ́lẹ̀ yìí sínú ayé wa. Tí ìmọ́lẹ̀ yìí tó bá lé òkùnkùn jáde nínú ọkàn wa, ẹ̀ṣẹ̀ tá a foríṣiríṣi ẹranko ṣe àpèjúwe wọ̀nyí pẹ̀lú àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí yóò wá bí gbà. Bí irọ́ pípa, bí olè jíjà, bí àgbèrè ṣíṣe àti gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ gbogbo, kí wọnú ẹgbẹ́ oṣó, dídarapọ̀ mọ́ ẹgbẹ́ àjẹ́, gbígba agbára èmèrè nítorí pé kó lè ní promotion àti gbogbo nǹkan tó gbẹ́kẹ̀lé nínú ayé yìí. Tí o bá ti fi àyè gba ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé rẹ, gbogbo àwọn ẹ̀mí kẹ́mí wọ̀nyí yóò jáde kúrò níbẹ̀, ayé rẹ yóò sì ní ìsinmi. Jesus Christ is the light of the world, and if you allow Him in our heart, He will shine this light into our life. And then it will send out the darkness therefrom. And sin that is represented by the various animals we have mentioned, and sin like prostitution, adultery, stealing, and all those things, they will be driven from the heart. Maybe you have accepted the spirit of witchcraft, wizardry, even familiar spirit, and sorcery, and all these things so that you can be promoted and things of the world you are seeking after. You will realize your folly, and that these things cannot help you, but they will destroy, and you get out from them. Ọ̀kan nínú àwọn àgbà ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ bàbá wa, wọ́n ń ṣe àtẹ̀símọ́lì kan pẹ̀lú mi ní ọjọ́ ìsinmi tó rí kọjá. One of the elderly ministers of God, our daddy in this church, was sharing testimony with me last Sunday. Ohun tí mo fẹ́ mú jáde ń bẹ̀, òun ni wípé nínú testimony yẹn, wọ́n lo language kan pé ìyá yẹn sà ń tẹnumọ́ ọ̀rọ̀ kan pé màá gba mẹ́ta. Màá gba mẹ́ta. That testimony said the woman. Báwọn náà bá ń gbọ́ sìn, wọ́n á rántí ọ̀rọ̀ yìí àtàwọn tọ́jọ́ wà lọ́dọ̀ mi. Said the woman said, I will take 3. Ìyá yẹn ní màá gba mẹ́ta. I'll kill 3. Kí ló fà á? What has brought it? Ọlọ́mọ bímọ, wọ́n fẹ́ sọmọ lórúkọ níjọ́ ọjọ́ mẹ́jọ. The parent has given back to a child and the child was to be named 8 days. Ẹni tó bímọ, òun pẹ̀lú ìyàwó ẹ̀ wọ́n parapọ̀, wọ́n sọ ọmọ ní Ọláyímíká. And the one that gave back, the father and the mother of the little child, they named their child Ọláyímíká. Ó tán, wọ́n níbi tí wọ́n gbé ti ṣe ọ̀kan nínú àwọn màmá yìí rèé pé Ọláyíẹ̀ká, òun a máa wò bọ́lá yẹn ṣe máa yí ẹ̀ká. Ó dẹ̀ ní sùúrù títí tí ọmọ yìí fi dàgbà. Tó fi di ẹni ilé ọkọ, tó ṣègbéyàwó, ó wá tó àkókò tó fẹ́ bẹ̀rẹ̀ sí bímọ. Ibẹ̀ ló wá dúró dè, ìyá yẹn ò dẹ̀ kú. Ní ìwà tó di pé tó àkókò, màá gba mẹ́ta tí wọ́n sọ yẹn, kì í ṣe wúrẹ́ o, kì í ṣàgùtàn, kì í ṣàdìyẹ, gẹ́gẹ́ bọ́ yìí sọ. Wọ́n ní ìyá yìí yóò tètè rọ́mọ bí lẹ́yìn tó wọlé ọkọ. Wọ́n gbìyànjú nígbà tó yá lẹ́nìkan bá ní àfi kẹ́ ẹ lọ bá lágbájá kẹ́ ẹ lọ bẹ̀ẹ́. Wọ́n sì débẹ̀ nígbà tán bẹ̀ẹ́. Wọ́n ló sọ pé ta ló júwe ọ̀dọ̀ òun fún yín, orí mà kó yín yọ o, kó dáa kò burú kó máa lọ, á bẹ̀rẹ̀ sí bímọ kó má wọ́ọ̀rì pé ṣùgbọ́n òun á gba mẹ́ta o. Ẹ̀yin náà ṣe hà. What happened was this: the parents of the child, mother and father, on the 8th day they named their child Ọláyímíká, that is
wealth surrounds me. And the woman was offended because of that. I'll see how that will come to pass. How wealth will surround you. And she waited. This little girl, a baby girl, grew up. She got married, went to a matrimonial home. This woman did not die. She waited. And then when it was time for this girl to be having her own children, she did not have. And they were praying. They were asking God. Then somebody advised them, go to such a person and ask for forgiveness from her. Then when they went there, the woman said, who has shown you the way? You are lucky indeed. But okay, go and tell her. She'll begin to have her own children, but I will take 3. What are the 3? We are not talking of chicken. We are not talking of goat. We are not talking of cow. But there is a meaning. Máa gba mẹ́ta yẹn ni mo fẹ́ mú lò nínú ọ̀rọ̀ yẹn o, ẹ̀yin olùgbọ́rọ̀ mi níbi gbogbo. Although ohun tí ó kàn wá níhìn yìí ó lè má kàn yín ní ìlú ibòmíràn bí tẹ́gbẹ́ ti ń gbọ́ wa. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ mú jáde tí mo fẹ́ kẹ́ mọ̀ dájúdájú ni pé agbára òkùnkùn wà níbi gbogbo. Oh yes. Ṣùgbọ́n lórí àwọn ọmọ Ọlọ́run wọ́n á máa ṣe àṣetì ni. Amen. You hear of my words? Thank you. What I want to bring out is that I will take 3. Amen. Amen. Is that I will take 3. You hear of my word wherever you are. Maybe it does not concern you, but here there is power of darkness all over. They are doing evil. But when it concerns children of God, they have no power over us, and they will never have, in the name of Jesus Christ. Tá a bá ń sọ pé àwọn mìíràn pé wọn ò ní ẹ̀rí ọkàn mọ́, ọkàn wọn ti dúdú. Yes. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa a máa rò pé bóyá àsọdùn ni. Irú ẹni tó sọ pé kán máa lọ wọn á bímọ pé ṣùgbọ́n òun á gba mẹ́ta. Wọ́n ní ẹni yìí ó lóyún ó bí ọmọ kìíní ó di pín. Kí la ti ń wíru eléyìí? Ìyá wọn padà lọ bá ṣé bá ti wá bẹ̀ yín? Wọ́n ló sọ fún mi pé má wọ́rí òun ti wí fún yín pé òun á gba mẹ́ta. Ó tún ṣe ìkejì pín. Náà bá ní rárá àwọn ò ní dúró. Wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n ní ìyá yìí sọ pé ẹ má dààmú ara yín òun ti sọ fún yín pé òun á gba mẹ́ta. Ara ta mi bí wọ́n ṣe ń sọ fún mi. Mo ní a jẹ́ pé wọ́n tètè mọ Kristi. Oh yeah. Kí wọ́n sá lọ bá alágbára ńlá. Oh yeah. Gbanigbani lọ́jọ́ ogúnlé. Oh yeah. Akọ̀mátìkà lẹ́yìn. Oh yeah. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn àṣòwò. Oh yeah. Ẹni tó máa mú oṣó tó máa pa lẹ́nu mọ́. Oh yeah. Ẹni tó máa mú àjẹ́ tó máa dè lókùn mọ́lẹ̀. Oh yeah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Kó wá mú àtòun àtagbára ẹ̀ kó fi wọ́n ṣẹ̀sí lójú ayé. Oh yeah. Bá a bá ríru agbára kágbára èyí tí ayé kan bá gbẹ́kẹ̀lé tẹ̀dá bá gbẹ́kẹ̀lé ìwọ olùgbọ́rọ̀ mi tí wọ́n bá fẹ́ lò lórí ayé rẹ tàbí lórí ayé ọmọ rẹ tàbí tó ti ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí agbára ọ̀rọ̀ tó ń bọ̀ yìí Ọlọ́run ọ̀run á fi agbára yẹn á fi pa wọ́n rẹ́. Amen. Agbára wọn tó gbẹ́kẹ̀lé yẹn yóò pa wọn fúnra wọn rẹ́. Amen. Ayé ti àti tọmọ yẹn yóò ní ìsinmi. Amen. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Oh yeah. Ẹ ṣé ẹ jẹ́ ká jókòó. Be seated. And then of a truth, the lady had the first child died at infancy. Then the second one died. They went to this woman, Mommy, but we have begged you, and you said she will have her own children. He said, but remember, I told you I will take 3. After the second one, the second one died again. And when they were giving the testimony, I got angry. I was actually annoyed. I said, oh, what a pity. If they had known that Jesus Christ, the powerful one, the one who will refuse to back the wicked one, the one who will capture the wizard and the power, the one who will capture the wicked and put them under bondage and put them to shame openly. He would have delivered them. Any power that the powers of the enemy want to use over you or your children, they will fail in the name of Jesus Christ. Inú mi dùn gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní àṣálẹ́ yìí. All you people hearing us. Inú mi dùn pé ẹ wá. I'm happy you come. A máa lo ọjọ́ ìní yìí pàápàá as a point of contact for a particular prayer. We'll use today as a point of contact for a particular prayer. Nígbà tí àkókò bá tó kẹ́ máa bá wa ká lọ. When the time comes, you follow us. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ṣá lórí ilẹ̀ tó rìn tó rò pé òun ṣiṣẹ́ òun ń jayé òun tí ò mọ̀ pé wọ́n ti de òun mọ́ ibì kan. Ṣùgbọ́n irú ènìyàn bẹ́ẹ̀ bóyá òun gbọ́ mi nítìí tàbí onírú èèyàn bẹ́ẹ̀ lára lónìí Ọlọ́run yóò tú wọn sílẹ̀. Amen. Ayé wọn yóò gba òmìnira. Amen. Wà á ráyè ṣe tiẹ̀ o. Amen. Èmi náà ráyè ṣe tèmi. Amen. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹ ṣé ẹ jẹ́ ká jókòó. Thank you, be seated. Many are walking in the world today. They are going up and down. They think they are enjoying, but they don't not realizing that their life and destiny have been tied to a particular point.
that cannot pass a point. But if you are in that position today, or you have anyone who is in that position today, I tell you, the Lord Jesus Christ will deliver them from such in the name of Jesus Christ. And their life will receive the glory of God in the name of Jesus Christ. This is the reason why we need the word of God in our life. Ìdí nìyí tá a ṣe nílò ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé wa. You need God now than before. O nílò Ọlọ́run báyìí báyìí ju ti tẹ́lẹ̀ lọ. Because it's not a hearsay. Nítorí pé kì í ṣe ọ̀rọ̀ àjọgbọ́n lásán. Àwọn ẹ̀mí òkùnkùn yìí wọ́n wà. All the evil spirits they are. Ṣùgbọ́n ohun tí mo gbàgbọ́ ni pé wọn ò ní ti rí tiẹ̀ gbé ṣe mọ́ látòní But lọ. what I believe is that they will not overpower you from today. Wọn ò ní rí tèmi náà gbé ṣe mọ́ They will látòní not be lọ. able to subdue me from today. Wọn ò ní rí tọmọ rẹ gbé ṣe mọ́ They látòní will lọ. not be able to subdue your children Wọn ò from ní rí tọmọ wa gbé today. ṣe mọ́ They látòní will not be lọ. able to restore our children in the name of Tẹ́ bá Jesus. sọ pé wọn ò sí wọ́n wà. If you say they are not, they are. Èèyàn sọ pé ṣùgbọ́n wọn á gba mẹ́ta o. What if I say, but I will take 3. Láì sọmọ ewúrẹ́. Lord, whether not the children part of the goats, Kì í children sọmọ of goats, àgùntàn. not of the sheep. Ó dẹ̀ sọ lórí ẹ̀, ó dẹ̀ dúró lórí ẹ̀. And she said so and stood by it. Torí pé kò ní ẹ̀rí ọkàn mọ́. Because she has no conscience again. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn oníṣẹ́ búburú wọ̀nyí. So also all this with evil acts. Wọn kì í láàánú. They are never pitied. They never have mercy. Wọ́n fi awọ èèyàn bora ní ọ̀sán. They will cover themselves with human skin in Wọ́n the darapọ̀ mọ́ day. àwọn àlùjọ̀nù lọ́gànjọ́ òru. And they will team up with the spirits in the midnight. Ẹni tó ń bá rìn tó ń kó bá ayé rẹ, Ọlọ́run á pín yín níyà ní àṣálẹ́ yìí. The one that you are working with that is implicating your life, God will separate you from today. Gbogbo ẹni tó máa kó bá ayé àwọn ọmọ wa lórúkọ Jésù Kristi Olúwa yóò pín wọn níyà ní àṣálẹ́ All yìí. those who implicate the lives of our children today, the Lord God will separate them in the name of Jesus Christ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó díẹ̀. Be seated for a while. Ìwé Jòhánù orí kẹjọ John chapter 8, ẹsẹ̀ kejìléníọgbọ̀n. verse 32. John 8, 32. Ìwé Jòhánù orí Òtítọ́. kẹjọ. Yes. ẹ ó sì mọ òtítọ́ Ẹ ó mọ òtítọ́. òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Òtítọ́ sọ yín di òmìnira. Ye shall know the truth, and the truth shall set you free. Kí ni òtítọ́ náà ní Jésù Kristi? Was the truth that Jesus Christ, Pélé ìta fi hàn wá nínú ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ rẹ̀ ní the àṣálẹ́ one we yìí. are showing to us in the lecture of it was this evening. Gbogbo ìwọ tó bá ní àyè láti máa kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. All you that have time to hear the Bible lecture, Ìwọ tó ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní èrò amóhùnmáwòrán. you that even hearing it in the TV, Ìwọ tó ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórí YouTube. you that you are hearing it on the YouTube, Ọlọ́run yóò sọ ẹ́ di òmìnira kúrò lọ́wọ́ gbogbo agbára òkùnkùn tó yí ẹ ká. God will set you free and make you free from all powers of darkness surrounding you. Torí tó o bá ṣọ́ra ohun tí ò nítumọ̀ lásán náà máa ní kó o máa tẹ̀lé kiri láyé rẹ. Ohun tí ò nítumọ̀ ló máa fayé rẹ fún tó o máa rò pé òun ṣe kòṣẹ́kòṣẹ́. Wọ́n á dẹ̀ máa fọ̀ ẹ́ bí ẹni tó fọ aṣọ. Yes. Títí o fi máa bẹ̀rẹ̀ sí gbó tó o máa bẹ̀rẹ̀ sí fàyà díẹ̀díẹ̀. Ní ìgbà tó bá yá wọn tó ní fi ẹ́ sílẹ̀ o, wọ́n á tún ní ẹ jẹ́ ká wọ́ ọmọ tá a máa fi rọ́pò ẹ̀. Yes. Ṣùgbọ́n lórúkọ Jésù Kristi lórí ìdílé rẹ àti tèmi, Oh, yes. agbára èṣù ó di asán. Amen. Agbára èṣù ó di òfo. Amen. Agbára èṣù ó di àdánù. Amen. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Because if Ẹ you ṣé. are, thank you. Be Ẹ jẹ́ ká seated. jókòó. Because if you are not careful, they will just take your destiny. They will allow you to be moving around. Things that are meaningless, that are worthless, that what you'll be doing. You have nothing to show for your life. And even they begin to wash you like a garment until you are faded and you become old and be turned into strength. And still they will not go back. They will say they will take one of your children to replace you and be dealing with that one. But from tonight, you hear of my word. By the power of this word you are hearing, your life and the lives of your children are delivered from such in the name of Jesus Christ. Ìwọ ló ní sinmi láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti máa gbàdúrà. Ìwọ ló ní sinmi láti súnmọ́ Ọlọ́run rẹ bó ti tọ́ àti bó ti yẹ. Àwọn tí wọn ò ní ẹ̀rí ọkàn yẹn wọn ò kọ̀ kí nǹkan ó bàjẹ́. Oh, yeah. Wọ́n á fẹ́ gbalé lọ́wọ́ onílé, wọ́n á fẹ́ gboko lọ́wọ́ olóko, wọ́n á fẹ́ gbohun ìní lọ́wọ́ olóhun ìní. Ìwọ ló ní gbà. Yes. Òkùnkùn ló máa sá lọ fún ìmọ́lẹ̀. Oh, yeah. Ògo ni fún Ọlọ́run. Hallelujah. It is Ọ̀rọ̀ so. Ọlọ́run tó ń gbọ́ yìí Yes. ó máa di odidi ẹ̀dá ènìyàn. Ó Oh, máa yeah. bá ọ gbé. Oh, yes. A máa ṣàkóso ayé rẹ. Oh, yeah. It is you that will not be tired or weary of praying and hearing the word of God. It is you that will not be tired of moving near to God. Because these people, they have no conscience. They have killed their conscience. They are not bothered whether the day will turn to night and suddenly. But it is you that will not agree. You move nearer to God. Hear His word. Let His word turn into a human being and dwell with you, and then He will guide you. Jésù wípé nínú ìwé Jòhánù orí kẹjọ
Jesus Christ said in John chapter 8, ẹsẹ̀ 12, verse 12, jésù wípé Jesus Christ said, èmi ni ìmọ́lẹ̀ ayé, I am the light of the world. ẹnikẹ́ni tó bá ń tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, He that followeth me shall not walk in darkness, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. but shall have the light of life. Bí o ti wá síwájú ọlọ́run tó jókòó tó ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ ọlọ́run As yìí, you have come before God and you are seated hearing the word of God, o ti tọ̀ jésù kristi wá you nìyẹn. have come unto Jesus Christ at Ìwọ that. tó ń wò wá nínú ẹ̀rọ amóhùnmáwòrán, ìwọ tó ń wò wá nínú youtube, o ti tọ̀ jésù kristi wá nìyẹn. You watching us on television and YouTube, you have come unto Jesus Christ. tó bá wá fi ọ̀rọ̀ tó ń wọ̀ sínú ọkàn rẹ, And if you put this word you are hearing in your heart, wà á ní ìmọ́lẹ̀ ìyè. you have the light of life. jésù wípé èmi ni ìmọ́lẹ̀ ayé, Jesus Christ, I am the light of the world. ẹni tó wá tọ̀ mí wá kò ní rìn nínú òkùnkùn. Who that followeth me shall not walk in darkness. Gbogbo àwọn agbára tó ń rìn nínú òkùnkùn wọn ní rí tiẹ̀ gbé ṣe mọ́. All the powers that walk in darkness, they will not have dominion over you again. A ò gbọ́dọ̀ dúró di àwọn alágbára búburú wọ̀nyí láti ba ayé wa jẹ́. We should not wait for these people with evil power to destroy our lives. Wọn ò ní ẹ̀rí ọkàn, kò They sí have no nǹkan tó ń dá wọn lẹ́bi. conscience. There is nothing that will convict them. Ṣùgbọ́n ìwọ tó jọmọ Ọlọ́run, But you that you are a child of God, àmì ìyè ó ti wọnú ayé rẹ. the mark of life has come into your life. Bàbá wa Kímbọ̀dé Sàdúrà nígbà ayé wọn, wọ́n ní mo máa ti gba àmì ìyè, bàbá mo gbà. Mo máa ti gba àmì ìyè o, bàbá mo gbà àmì ìyè. Mo máa ti gba àmì ìyè, bàbá mo gbà àmì ìyè rẹ. Àmì ìyè náà kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa lọ. You that you are seated, you are hearing this word. Ẹ jẹ́ ká jókòó. The mark of life has come into your life because Papa Sadela in his lifetime, he said, I've received your mark of life. It has come into my life. And that spirit of life will continue to abide with you in the name of Jesus Christ. Wọ́n ní kò sí ẹlẹ́ṣẹ̀ tó lè lé ẹ̀ṣẹ̀ jáde nípa agbára òun tìkára rẹ̀. Òṣùpá àtàwọn ìràwọ̀ wọ́n lè ṣe ìrànlọ́wọ́ díẹ̀ nípa ìmọ́lẹ̀, ṣùgbọ́n ní kété tí oòrùn bá ti yọ, òkùnkùn àti àwọn ìmọ́lẹ̀ kéékèèké wọn yóò pòórá. Says no sinner can succeed on his own power to drive sin away from his heart. The moon and the stars may give some help on a dark night, but the moment the sun arises, then darkness and all minor light disappear. Ṣé gbọ́ báyìí, kò sẹ́lẹ́ṣẹ̀ tó lè lé ẹ̀ṣẹ̀ jáde fúnra agbára ohun tìkára rẹ̀ bí kò ṣe nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ yìí ló máa ń jẹ́ kí ènìyàn mọ ibi tá yí ẹ̀gbẹ́ kù sí. Yes. Ní àkókò láti máa farabalẹ̀ tọ́rọ̀ Ọlọ́run bá ń jáde lọ, Yes. pàápàá gbogbo ẹ̀yin tẹ́ wà nítòsí tẹ́ ń gbọ́ wa, Yes. tàbí ibikíbi tó ń kẹ́ wà tẹ́ ti ń gbọ́ wa, ní àkókò tí ìwàásù tàbí ọ̀rọ̀ Ọlọ́run ìdánilẹ́kọ̀ọ́ bá ń jáde, jẹ́ kí ara ẹ kó máa balẹ̀, Yes. jẹ́ kí ìdí ẹ kó máa balẹ̀, Oh, yes. fi etí ẹ sílẹ̀. Yes. Kò sí nǹkan tó lè ràn yẹn lọ́wọ́ kọjú nǹkan tó ń gbọ́ yìí. Oh, yes. Bí kì í bá ṣe bẹ́ẹ̀ ló ṣe máa lògbé sí ayé ẹ tí kò ní nítumọ̀. Says no sinner can succeed on his own power to drive sin away from his heart. When you are hearing the word of God as you have come to hear, or you that you are hearing us nearby, have time, be at peace, open your heart, be concerned and be focused on the word of God you are hearing. Don't have time for any other thing, because those things cannot help you. This word that can deliver you from all the sins. Òṣùpá pẹ̀lú ìràwọ̀ wọ́n lè ṣe ìrànlọ́wọ́ díẹ̀ ní nípa ìmọ́lẹ̀, Yes. ṣùgbọ́n ní kété tí oòrùn bá ti jáde, àtìmọ́lẹ̀ òṣùpá àti ti ìràwọ̀ gbogbo wọn á parẹ́ sẹ́gbẹ̀ kan. Oh, yes. Nítorí pé ìmọ́lẹ̀ oòrùn ó lágbára ju gbogbo nǹkan wọ̀nyí lọ. The more- Ìmọ́lẹ̀ tó tún wá ju ìmọ́lẹ̀ oòrùn lọ, Yes. òun ni Jésù Kristi. Oh yeah. Eléyìí tá à ń rí ọ̀rọ̀ rẹ̀ tó ń wọnú ayé wa yìí yóò tàn mọ́lẹ̀ ńlá sínú ayé wa, Àmín. agbára òkùnkùn yóò sì wá bí gbà. Amen. Say the moon and the stars may give some help on a dark night. But the moment the sun rises, then darkness and all moonlight will disappear. And if the sun in his power can make all other light to disappear, how much more the light of life, the light of the world, who is Jesus Christ. Let him come into your life. Let his words come into your life, and darkness will flee away from your life. Àwọn àlákàlà tó ńlá má torí ẹ̀ sáré kiri mọ́. Lóòótọ́ ń tá ń sọ̀rọ̀ lórí ẹ̀ ní ọkàn tó ní ìdálẹ́bi, ṣùgbọ́n ọ̀rọ̀ débẹ̀ ni Yes. báyìí Jésù tún sọ pé èmi ni ìmọ́lẹ̀ ayé. Oh yes. Àlákàlà tó ńlá yẹn má torí ẹ̀ sáré kiri mọ́. Yes. Irú ẹgbẹ́ tó ń bára ẹ nígbà tó bá sùn lọ́gànjọ́ òru yẹn má torí ẹ̀ dààmú, o fẹ́ kúrò níbẹ̀. Yes. Ọlọ́run ṣetán láti gbà ẹ́. Takú máa gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo. Ihun tó wá ń gbọ́ yẹn máa fi sínú ọkàn, Yes. kó máa fi sínú ìṣe. Àdúrà tó ń bá pè ìwọ náà gbà tó bá lè gbà níwọ̀nba, kó wá wo ohun tó máa ṣẹlẹ̀. Bẹ́ǹtù ká ni Yes. ìpàdé yẹn tó ń bá wọn lọ, wọ́n á lé ẹ kúrò níbẹ̀, ò ní bá wọn lọ mọ́. Amen. Wọ́n á kọ̀ ẹ́ sílẹ̀, wọ́n á máa bá tiwọn lọ. Oh yes. Agbára tó ń lò lórí ayé rẹ, Ọlọ́run á sọ dasán. Amen. You may not know, but I tell you that there is no power that is greater than the power of God. You may find yourself
in their midst. Don't be bothered. All the nightmares and the evil dreams you have, don't run helter-skelter because of them again. Remember, we are talking about the conflict sector, but the word has come there. That's why I want to explain it. When you trouble yourself because of all this, no, there's a greater power that is better than that. When you meet yourself at the meeting of these people, then tell them, you have accepted Jesus Christ. You are not part of them again. It is their own free volition, by their own free volition, that they send you away. They say you are no more part of us. They will go their way because there is a greater power, the greater light that is coming to your life. Bàtí ìmọ́lẹ̀ ti ń gbénu ayé rẹ, iṣẹ́ tí wọ́n ń ṣe inú òkùnkùn ni wọ́n ti ń ṣe. Níwọ̀n ìgbà tó bá ti tún lọ sáàárín wọn, ìmọ́lẹ̀ láyà á wá tàn jáde. Tó jẹ́ pé àwọn òde ń fojú rí ìmọ́lẹ̀. Wọn kì í ṣiṣẹ́ tí wọ́n ní ìmọ́lẹ̀. Ìgbà tó bá ti ń bọ̀ náà ti máa mọ̀ kó ti dẹni ọ̀tọ̀. Ẹni tó ń bọ̀ yìí kò gbọdọ̀ dúró láàárín wa níbí. Torí pé iṣẹ́ wọn burú. Ìgbà tí o bá ti dé báyìí, wọ́n máa fọ́ bojú báyìí ni. Wọn ò ní fẹ́ kó rí wọn mọ́. O bá sọ pé mi lágbájá ni wọ́n ní àwòbá ẹ̀ ṣe mọ́ o. Máa bá tiẹ̀ lọ o. Kó nínú ẹgbẹ́ wa o. Má kó bá wa o. Bẹ́ẹ̀ ló fi máa bọ́ lọ́wọ́ ẹgbẹ́ oṣó. Wà á bọ́ lọ́wọ́ ẹgbẹ́ àjẹ́. Wà á bọ́ lọ́wọ́ agbára òkùnkùn. Wà á bọ́ lọ́wọ́ agbára ìbéèrè. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọ̀rọ̀ yìí ló máa tàn ìmọ́lẹ̀ ńlá sínú ayé wa. This what you are hearing will shed great light into our life, because all their works, their wicked works, they do in darkness. They are of the darkness. They cannot bear to see that light. The moment you come afar off, they have seen you, that you are a different person. There's a great change in your life. And they say you cannot stay with us again. They will not even look directly at you. They cover their faces because they dare not see that light. And they will tell you, go your way. Because it is this word that you are hearing that will shed that great light into your life. Nínú títẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Pressing forward in this lecture. Jésù ní ìmọ́lẹ̀ òdodo. Nígbà tí Kristi wọ inú tẹ́ḿpìlì ní Jerusalem, ó lé gbogbo àwọn tó ń ta màálù, àgùntàn, ẹyẹlé, ó sì yí tábìlì àwọn onípàṣípààrọ̀ owó dànù. Jesus is the Son of righteousness. When Christ entered the temple in Jerusalem, he drove out all those who bought and sold oxen, sheep, doves, and overturned the tables of money changers. Nínú ìwé ìrere Matthew orí kọkànlélógún ẹsẹ̀ ìkẹtàlá. Matthew 21 verse 13. Ó sì wí fún wọn pé, a ti kọ pé ilé àdúrà lè máa pe ilé mi, ṣùgbọ́n ẹ̀yin sọ ọ́ di ihò ọlọ́ṣà. Níbo ni ilé àdúrà yìí, ọkàn wa, ìgbésí ayé wa? Jésù ní a ti kọ pé ilé àdúrà la ó máa pe ilé mi, ṣùgbọ́n ẹ sọ ọ́ di ihò àwọn ọlọ́ṣà. Láti òní lọ nípa ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ yìí, ọkàn rẹ yóò di ilé Ọlọ́run. Amen. Ọkàn tèmi náà yóò di ilé Ọlọ́run. Amen. Ọkàn wa yóò di ilé àdúrà. Amen. Àwọn olè àtọlọ́ṣà tó ń gbébẹ̀ ní àwọn ẹ̀mí àìmọ́, Ọlọ́run yóò lé gbogbo wọn jáde kúrò. Amen. And he said unto them, it is written, my house shall be called a house of prayer, but ye have made it a den of thieves. What is a house of prayer? It's our heart, where the word dwells. We make our heart the house of prayer of God in the name of Jesus Christ. And what are the thieves and those who are buying and selling? They are the evil spirits therein. And by grace of God, the Lord Jesus Christ will drive them out therefrom in the name of Jesus Christ. Nígbà tí ìwé Hébérù orí kẹrin ẹsẹ̀ kejìlá yẹn sọ pé ọ̀rọ̀ Ọlọ́run yè, ó ní agbára, ó mú ju ìdàkídà olójú méjì lọ. Ọ̀rọ̀ Ọlọ́run iṣẹ́ tó ń ṣe ni wọ́n sọ fún wa yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ bọ́ kúrò lọ́wọ́ agbára ayé, tó fẹ́ bọ́ kúrò nínú agbára òkùnkùn, kó wá sínú ilé Ọlọ́run láti máa kọ́ ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí a bá wá péjọ níbí báyìí bá a ṣe jọ péjọ ní àṣálẹ́ yìí, tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ wa ń kọ́ yín nípa mathematics, tá ń kọ́ yín nípa financing, tá ń kọ́ yín nípa kí ni wọ́n ṣe ń pè é, geography àti gbogbo oríṣiríṣi gbogbo nǹkan. Eléyìí kọ́ ni a pe ilé Ọlọ́run fún. Bí tá bá pè ní ilé Ọlọ́run, ibi táwọn èèyàn ti ń gba ìtúsílẹ̀ nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run, tó ti gba ìdáǹdè nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ti mọ ìyàtọ̀ nínú ẹ̀ṣẹ̀ àtàìṣòdodo nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá fẹ́ kọ́ nípa law kó lọ sí university, tó bá fẹ́ kọ́ nípa doctor lọ sí university. If you want to become a medical practitioner, lọ sí kí ló ṣe ń pè é sí university kó lọ kọ́. Ṣùgbọ́n tó bá fẹ́ bọ́ lọ́wọ́ ogun ayé, tó bá fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa Ọlọ́run, wá sílé Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí tẹ̀ ń gbọ́ yìí ẹ̀mí ni, ìyè sì ni tòótọ́. Hebrews 4:12 says the word of God, the spirit is alive and is quick and sharper than any two-edged sword. That is, all we are telling you are the works that this word is doing, chasing out the evil spirit. How come then
that you turn the house of God to another thing, where you learn about geography, law, mathematics, and all other things to gather people around. No. If you want to become a lawyer, go to the university. If you want to become a medical doctor, go to the university. Go and learn therefrom. But here, you learn about the word of God. You learn about the good and the bad, and how God can move on your behalf and set you free. ọkàn rẹ jẹ́ tẹ́ḿpìlì ọlọ́run jésù kristi sì wá ó sì wà bákan náà lánàá lónìí àti títí ayé jẹ́ kó wọ inú ọkàn rẹ yóò lé gbogbo àwọn ẹ̀mí ẹ̀ṣẹ̀ yóò lé wọn jáde. Your heart is God's temple, and Jesus Christ remains the same yesterday, today, and forever. Let him into your heart. It will drive away all spirits of sin there. kí ló sọ fún wa nínú ìwé Jòhánù orí kẹjọ ẹsẹ̀ kẹrin ó dín ní ogójì. What did they tell us in John chapter 8 verse 36? nítorí náà bí ọmọ bá sọ yín di òmìnira yes ẹ ó di òmìnira ní tòótọ́. bẹ́ẹ̀ ni If the Son shall therefore shall make you free, ye shall be free indeed. tọmọ bá sọ wá di òmìnira nípa báwo nípa ọ̀rọ̀ rẹ̀ tá ń gbọ́ tọmọ bá sọ wá di òmìnira á di òmìnira ní tòótọ́. If the Son shall therefore make us free, free how? By his words that we are hearing. Mo sì then gbàgbọ́ of the pé free shall be free. nípa ọ̀rọ̀ yìí tí a ń gbọ́ yìí ayé wa ó ti di òmìnira. And I believe by the power of the word we are hearing, our lives have been set free. mo sọ fún wa ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ọkàn tó ní ìdálẹ́bi nígbà tí o bá bẹ̀rẹ̀ sí ní ìdálẹ́bi nínú ọkàn rẹ lórí àwọn nǹkan kan nígbà náà ni kó o máa yọ̀ Yes. nítorí pé ẹ̀mí kan wà tó ti ń bá ọ gbé tó yàtọ̀ sí ẹ̀mí inú ayé ẹ̀mí tó ń jẹ́ kéèyàn mọ ìyàtọ̀ láàrin rere àti búburú. I told us at the beginning of our word, we learned about the convicted heart, that if you find the heart, the spirit that is telling you that what you have done is wrong, you have to make amends, then it is there you should rejoice that you have a spirit that is different from that of the world, the spirit of God that will convict you. kí lóhun tí ó wá kàn wá láti ṣe kó tó di pé a máa lọ bẹ̀rẹ̀ sí gbàdúrà. But what remains for us to do before we go into our prayer session? àdúrà pàtàkì tá a ní lónìí yìí tá a fẹ́ kí gbogbo ènìyàn kó sì bá wa tẹ̀síwájú pẹ̀lú. The important prayer we have today that I want people to come along with us. ẹ jẹ́ ká ka ìwé Jòhánù orí kẹrìnlá ẹsẹ̀ kẹtàlélógún John 14 verse 23. 23. jésù dáhùn ó sì wí fún un pé yes bí ẹnìkan bá fẹ́ràn mi bẹ́ẹ̀ ni yóò pa ọ̀rọ̀ mi mọ́ yóò pa ọ̀rọ̀ mi mọ́ bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀ bàbá mi yóò fẹ́ràn rẹ̀ àwa ó sì tọ̀ ọ́ wá ẹ gbọ́ àwa yóò sì tọ̀ wá a ó sì ṣe ibùgbé wa pẹ̀lú rẹ̀. ẹ gbọ́ báyìí bí ẹnikẹ́ni bá fẹ́ràn mi bí ẹnìkan tó bá fẹ́ràn mi irú èèyàn bẹ́ẹ̀ yóò pa ọ̀rọ̀ mi mọ́ Yes. tó bá pa ọ̀rọ̀ mi mọ́ ó wá sọ bẹ́ẹ̀ yẹn pé bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀ then àwa yóò sì tọ̀ ọ́ wá a ó sì ṣe ibùgbé wa nínú rẹ̀ dàtí ọlọ́run àti jésù kristi Yes. àtẹ̀mí mímọ́ Yes. wọ́n máa gbénu wa Yes. tó bá ń gbénu wa ìmọ́lẹ̀ yẹn yóò máa tàn jáde Oh, yes. níbi gbogbo tí a bá lọ. Jesus answered and said unto him, If a man love me, he will keep my words, and my Father will love him, and we will come unto him and make our abode with him. That is, if a man love me, he will keep my word, and then my Father will come to him, and we will come unto him. My Father will love him. That is, Father, Son, and Holy Ghost. And when they dwell with him, the light will be in him. Wherever he goes, the light will shine forth. àwa mélòó la fẹ́ràn jésù kristi báyìí How many of us love Jesus Christ now? ẹ jẹ́ ká pa ọ̀rọ̀ rẹ̀ mọ́ Let us keep his words. tá a bá pa ọ̀rọ̀ rẹ̀ mọ́ When we keep his words, ọlọ́run yóò tọ̀ wá wá God will come unto us yóò máa gbénu wa pẹ̀lú jésù kristi and will dwell in us with Jesus gbogbo Christ. ẹ̀mí òkùnkùn yóò sì yóò pòórá kúrò nínú ayé And wa. all parts of darkness will disappear from our ẹ lives. ṣe báyìí á tẹríba láti Thank gbàdúrà you. We bow down now for prayer. wá sọ fún ọlọ́run You will tell God, olúwa máa gbé inú mi Lord, dwell in me. jẹ́ kí èmi náà lè máa gbé nínú rẹ Let me dwell in you also. olúwa máa gbé inú mi Lord, dwell in me. jẹ́ kí èmi pẹ̀lú lè máa gbé inú rẹ Let me also dwell in you. mi ò fẹ́ ka iye ọdún tí mo ti wà nínú ìjọ I don't want to count the number of years that I've been in the church. mi ò fẹ́ wo irú ipò tí mo wà nínú ìjọ I don't want to look at the position I am in the ṣùgbọ́n mo church. béèrè pé kó o máa gbénú mi lọ́tún ní àṣálẹ́ yìí But I ask that you dwell in me afresh jẹ́ kí èmi today. náà jẹ́ kí n lè máa gbé inú rẹ Let me also dwell in you. gbàdúrà bẹ́ẹ̀ sí ọlọ́run Pray in that manner to ní God. ìṣẹ́jú kan báyìí. In a minute now. gbọ́ àdúrà
lé orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Bàbá wa tí ń bẹ lọ́run, a gbé ọ̀gá pé ní ìlú ràn á lọ́wọ́ dé, Olúwa gba ọpẹ́ wa. Father in heaven, we thank you that hearing so you have helped us accept our thanks, O Lord. Ọkàn tó ní ìdálẹ́bi, ọkàn tó ní ẹ̀rí ọkàn tó máa ń yí padà sí Ọlọ́run. Bàbá gbogbo wa lápapọ̀ látọ̀ wá ní àṣálẹ́ yìí, a fẹ́ kọ́ Ọlọ́run kó fún wa ní ẹ̀mí èyí tó yí padà sí ìwọ Ọlọ́run, ẹ̀mí tó ń dúró ti ìwọ Jésù Kristi, ẹ̀mí tí ìwọ Ọlọ́run yóò máa gbénu rẹ̀ ní tòótọ́. Bàbá lórúkọ Jésù Kristi má ṣàìwá gbé wọ̀ wá. Father Lord, we ask for the convicted heart that has turned back unto you, heart that has conscience that you dwell in, and we also will dwell in you. Father, grant unto us in the name of Jesus Christ. Gbogbo olùgbọ́rọ̀ rẹ ti àṣálẹ́ yìí, Ọlọ́run ọ̀run, a ti sọ nínú ọ̀rọ̀ rẹ, bàbá rí ìṣòro kan tàbí èkejì, èyí tí gbogbo àwọn agbára òkùnkùn ayé, èyí tó ń dé bá ẹnikẹ́ni wa lónìí nípa agbára ọ̀rọ̀ náà, Olúwa bá wa ṣẹ́gun ẹ̀ wọlẹ̀. Father Lord, we have said in your word that any of the hearers of your word today, whatsoever problem, tribulation, the powers of darkness will bring upon anyone to trouble them, Father Lord, by the reason of the power of your word, take them out there from in the name of Jesus Christ. Ìtókù ayé wa, bàbá lórúkọ Jésù Kristi, má jẹ́ á padà lẹ́yìn rẹ. For the remaining part of our life, don't allow us to depart from you, O Lord. Lé orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Amen. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ kí a jókòó. The Satan. Olúwa yóò ràn wá The lọ́wọ́. Lord will help us. Mo ní Olúwa yóò ràn wá lọ́wọ́. Say the help us. Báyìí, Now, a fẹ́ fi àǹfààní kọjá lọ sínú ètò pàtàkì tá a fẹ́ fi káàdì ìpàdé tòní yìí. we want now to go into the second part to round up the special program of today. Lẹ́yìn náà, nígbà tí àkókò bá tó, a ó gba ọrẹ wa. Thereafter, when the time comes, we'll take our offering. Òní yìí ti ṣe ọjọ́ kẹrìnlá Today, which is the 14th day oṣù kẹrin of the 4th month, nínú ọdún 2021 yìí, in year 2021, òun ló pé 20 ọdún is 20 years tí màmá wa that our mother nínú Olúwa, in the Lord, our mother in Israel, mother in Israel, Màmá Juliana Anike Mother Sadela, Juliana Anike Sadela, tí wọ́n lọ sinmi ní ọ̀dọ̀ Jésù Kristi. that went to rest at the bosom of Christ. Ọjọ́ òní ìgangan ló pé 20 ọdún. It is today that is the 20th year. Àwa fẹ́ fi àkókò yìí béèrè gan lọ́wọ́ Ọlọ́run. I want to use this time to ask of one important thing from God. Ẹ jọ̀ọ́, yóò dára fún yín o. It shall be well with you. Ẹ jókòó díẹ̀. Mi ò fẹ́ kọ́rọ̀ yín ni o. Be seated for a while. I don't want you to be Ìwọ tó tired. bá sì lè dúró lè dìde dúró. And if you want to stand, you can stand. Ohun tí mo fẹ́ ká fi béèrè lọ́wọ́ Ọlọ́run, What I want us to ask of God, màá sọ nǹkan ẹyọ kan. I would say one thing. Láti ìgbà tí màmá yìí ti kú, Since the time that this mother has gone, màmá wa yìí tí wọ́n ti lọ sọ́dọ̀ Kristi, that her mother has gone to Christ, Ọlọ́run ni ẹlẹ́rìí mi fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ níwájú gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní God gbogbo is my àgbáyé. witness for whatsoever I want to say before children of God globally. Ní ìgbà tí n bá fẹ́ rí màmá yìí, Whenever I want to say this mother, màmá gbé ọmọ wá. Mama will bring a child. Wọ́n á ní ṣe bẹ́ẹ̀ sọ pé lágbájá ń fẹ́ ọmọ. I say, well, but you said this person is asking for a child. A ní bẹ́ẹ̀ ni. I say, yes. Wọ́n á ní ẹgbà. I say, recite. Kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin. Not twice, not thrice, not 4 times. Bẹ́ẹ̀ náà ni So also, mọ́mì ni wọ́n lè jẹ́rìí sí mommy can testify tí n bá parọ́. if I lie. Now, irú màmá yìí lẹ́yìn ìgbà tó ti lọ sinmi lọ́dọ̀ Kristi, This type of mother, when she has gone to rest at Christ, tó yẹ pé nígbà tí a bá máa rí wọn, that whenever I want to see her, bóyá àwọn fúnra wọn ni o, whether by herself, bóyá Ọlọ́run rán áńgẹ́lì kan láti gbé àwòrán wọn wọ̀ ní o. or whether God has sent an angel to put on her Eléyìí sáti image. fi ìdí ẹ̀ múlẹ̀ wípé This iṣẹ́ one tí màmá yìí ṣe nínú ayé ó ṣètẹ́wọ́gbà níwájú Ọlọ́run nìyẹn. That is, this work that this woman did in this world was is acceptable before God. Tí màmá bá dẹ̀ fi gbé ọmọ wá, And if mommy will bring a child, bó ṣe òun kí ọjọ́ ẹni yẹn kó pẹ́ tó ti ń bẹ lọ́wọ́ ọmọ. no matter how long that person has been asked Láìpẹ́ from á child, dẹ̀ lóyún, á dẹ̀ bí ọmọ yẹn ní tòótọ́. and soon that person will conceive and give birth to the child. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹ wá fẹ́ sọ mi pé You now want to tell me that ẹni tó ń ṣe yẹn you won't doing that? tí mo sọ fún yín kì í ṣe mẹ́ta kì í ṣe mẹ́rin. Not 3 times, not 4 times. Èní yìí Today, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run pátá fún ọmọ those who are seeking the face of God Almighty for children, ni mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ láti gbàdúrà kẹ́ ẹ you gbóhùn want sókè. to lift up your voices in prayer. Níbikíbi tó ń kírú àwọn èèyàn bẹ́ẹ̀ kan wà. Wherever those people may be, Ìbá àjà àwọn tó wà ń bí, whether those who are here, ìbá àjà àwọn tó wà lókèrè tó ń gbọ́ wa. whether they are overseas, Kí Ọlọ́run jẹ́ kí àkókò tiwọn kó tó. God will allow their own time to come.
ọjọ́ òní yìí a fi gbàdúrà sí ìwọ ọlọ́run Today we need to pray unto you, God, tí màmá Juliana tó sìn ní gbogbo ìgbà tó wà lórí ilé alààyè. that Mommy Juliana served while she was alive. ọlọ́run bẹ̀rẹ̀ sí fún gbogbo wọn lọ́mọ. Lord, begin to grant them their own bó ṣe children. nkọjọ́ wọn kó pẹ́ tó. No matter how old they are, olúwa bẹ̀rẹ̀ sí fún wọn lọ́mọ. Lord, begin to grant them their own children. ẹ̀gbọ́n sókè kẹ́ gbàdúrà bẹ́ẹ̀ Lift sí up your ọlọ́run. voices and pray. bàbá yérayé ọlọ́run ìmọ́lẹ̀ lórúkọ Jésù Kristi olúwa wa ọba àwọn ọba olúwa àwọn olúwa a gbàdúrà sí ìwọ ọlọ́run alààyè ìwọ ọlọ́run tí màmá sìn ní ọjọ́ ayé wọn ọlọ́run ìyanu gbogbo àwọn tó ń wojú rẹ fún ìrànlọ́wọ́ nípa ọmọ bíbí ọlọ́run bàbá fún wọn lọ́mọ rere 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 ọlọ́run bàbá sàdà wá sí wọn nínú wá fún wọn lọ́mọ rere bàbá jẹ́ kí àkókò tiwọn náà kó tó olúwa fún wọn lọ́mọ rere fún wọn lọ́mọ ayọ̀ fún wọn lọ́mọ rere fún wọn lọ́mọ ayọ̀ fún wọn lọ́mọ rere fún wọn lọ́mọ ayọ̀ gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi olúwa àti olùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. ṣé màmá yìí tí ọlọ́run do àwòrán rẹ̀ tàbí ká kú sọ pé àwọn fúnra wọn That God used our image, or even herself, tó gbọmọ wálẹ̀ kínní that brought the tó gbé child wálẹ̀ kejì second time, tí wọ́n dẹ̀ bí sójú ayé and then tó they gbé gave wálẹ̀ birth. kẹta And tí wọ́n bí the third sójú ayé time, and they gave birth. ó wá sọ mi pé kò lè fún ẹ ní ohun rere tó fẹ́ And you tell me, cannot give you the good thing you desire. ire tiẹ̀ náà ti dé. Your own goodness has come. now kó tó di pé a máa kọjá lọ general prayer tó kù Now, before we go to the general prayer, ẹ jẹ́ ká gba ilé ìná pẹ̀lú let us take this prayer point. gbogbo ẹ̀yin tó jẹ́ pé ọkùnrin lẹ ti bí All you that have given birth to male children, tẹ̀ ń wá obìnrin that you are seeking the female, tàbí gbogbo ẹ̀yin tó jẹ́ pé obìnrin lẹ ti bí or you that you have had of female tẹ̀ children, ń wá ọkùnrin and you are seeking the male, tó sì wù yín lọ́kàn ní o that you are placed to do, you mi ò want sọ to pé yìí do. tẹ́ ẹ sọ pé ẹ ti dúró mi I'm jẹ́ not gbédé talking about you that say, well, you pé wọ́n want to tẹ́ say pé no. obìnrin ló bí o sì ń fẹ́ ọkùnrin But you that gave birth to female and you want male, tàbí àwọn tó yẹ kẹta báwọn ọmọ rẹ or those people that surround you or your ọlọ́run children, kó wọlé ọjọ́ òní yìí that God to look and honor today, kó bẹ̀rẹ̀ sí fún ọ lésì ayọ̀ and begin to make them joyful mo ní kí answer. ọlọ́run kó bẹ̀rẹ̀ sí fún ọ lésì God ayọ̀ will begin to give them joyful ẹ answer. forúkọ Jésù kẹgbàdúrà Lord, bẹ́ẹ̀ in sí the name of ọlọ́run Jesus Christ, and pray bàbá unto yìí ayọ̀ God. ọlọ́run ìmọ́lẹ̀ lórúkọ Jésù Kristi ọba àwọn ọba olúwa àwọn olúwa ìwọ tí ó lo màmá sàdélà nínú ayé lẹ́yìn ikú wọn bákan náà tó tún lò wọ́n fún ògo rẹ gbogbo àwọn ènìyàn ọlọ́run ọ̀run tí wọ́n ń gbójú sókè fún wọn pé kó fún wọn ní ọmọkùnrin kó fún wọn ní ọmọ obìnrin ní orúkọ Jésù Kristi olúwa fún wọn lésì ayọ̀ olúwa bẹ̀rẹ̀ sí fún wọn lésì ayọ̀ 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 ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí fún wọn lésì ayọ̀ gbọ́ àdúrà ní orúkọ ńlá Jésù Kristi olúwa àti olùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. àdúrà kẹta rèé This is the third prayer point. kí ni ohun tí wọ́n ń fẹ́ nínú ayé rẹ What is it you desire in your life? kí ni ohun tó fẹ́ What do you desire? má fojú di àdúrà yìí o Even don't belittle this prayer. wàá gbàdúrà sí Ọlọ́run You pray unto God pé ní orúkọ Jésù Kristi that in the name of Jesus Christ, ìwọ Ọlọ́run Akínbọ̀dé Sàdélà thou Lord God of Akibode ìwọ Sadela, Ọlọ́run tí màmá Sàdélà sì títí ó fi wá sí ọ̀dọ̀ rẹ thou láti wá God sí of mi Mobe Sadela served until she came to rest with you. wá fún mi lésì ayọ̀ lórí nǹkan báyìí Grant me joyful answers over such and such. ó yá jókòó Be bẹ̀rẹ̀ sí seated gbàdúrà and bẹ́ẹ̀ begin to pray. Sit down and begin to pray. bẹ̀rẹ̀ Sit sí down. béèrè máa béèrè Sit down and begin to ask níbikíbi tó bá wà wherever you are. béèrè fún ohun rere tó bá fẹ́ fún ayé rẹ Ask for the good things you desire for your life. lo àǹfààní ọjọ́ òní yìí Use the opportunity of today. béèrè fún ohun rere tó bá fẹ́ nínú ayé Ask rẹ for the good things you desire in your béèrè life. fún ohun tó bá fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ. Ask for the thing you want God to do for you. kí gbogbo àwọn aláìsàn kán bẹ̀rẹ̀ sí gba ìtúsílẹ̀. All the sick will begin to be healed. ìwọ tó fẹ́ ilé kí Ọlọ́run kó kọ́ ilé ayọ̀ fún ẹ. You that you need a house, God will build your own house of joy for you. kí Ọlọ́run kó mú ẹ dé ipò gíga. God will take you to a high position. gbogbo ìfojúsọ́nà rẹ kí Ọlọ́run bẹ̀rẹ̀ sí fún ọ lésì ayọ̀. All your expectation, God will begin to give you gbogbo ohun messages tó of ti joy. dógbó tó fẹ́ pààrọ̀ kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí pààrọ̀ ẹ̀. All those things that are old that you want to change, God will change them for good for you. àwọn tó dojú lé ẹ táwọn lò ní ṣíwọ́ kí Ọlọ́run kó ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Those who are antagonizing you, that things will not be well for you, God will stop them from working. béèrè kọ́mọ rẹ kó bẹ̀rẹ̀ sí ṣeré lójú ayé rẹ. Ask that your children will begin to prosper and succeed in your life. kí ègún kó kúrò lórí iṣẹ́ tó ń ṣe. Of course, it will get away from your work that you do.
ìyanu ọlọ́run kó bẹ̀rẹ̀ nínú ìdílé rẹ lọ́tún. so that miracles of God will start afresh in your family. Gbọ́ àdúrà lé orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Pray the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Àmì aṣẹ́gun. Amen. A ó fi àyè sílẹ̀ fún àwọn bàbá wa méjì yóò gbàdúrà ṣáájú. Èmi yóò gba ìkẹta níbí Leave room for ní two of kúkúrú nígbà táwa ó máa ṣe àmì. Leave room for two of our daddies to pray briefly before Daddy I close. Arola and Daddy General Evangelist. Daddy Arela and Daddy General Evangelist. Ní orúkọ Jésù Kristi. Àmín. In Bàbá wa tí ń bẹ lé ọ̀run. our Father in heaven, Asátọ̀ wá ní àṣálẹ́ we yìí. have come unto you this evening. Ìwọ ọba tó lè gbà wá. Your King that can deliver us. Ìwọ ọba tó lè tú orí wa ṣe. You that can renew our life. Ìwọ ni a ní o, ìwọ la mọ̀. We have you and we know A sì you. ní ìgbàgbọ́ ààyè nínú rẹ. And we have living faith in you. Wípé bí a ti ń béèrè ó ṣe fún wa. That what you have to do for us. Ọlọ́run ìyanu gbogbo ohun tí a ti béèrè ní àṣálẹ́ yìí. Ọlọ́run ìyanu wa fi àṣẹ dáhùn. Àmín. Oh, we ask of you this evening that wonderful God answer with authority, O Lord. Amen. Ó wu ìránṣẹ́ rẹ kí a lè wà nínú ìtura nínú ìjọ yìí. Bẹ́ẹ̀ni. Ó ní wọ́n ṣe ń tọ́ka wa sí àwọn àdúrà ńláńlá yìí. A bẹ̀ ọ́ o bàbá. À ń wojú rẹ Yes. nítorí èsì ń bọ̀ kánkán. Yes. Ọjọ́ èsì náà Ọlọ́run ìyanu má jẹ́ kó pẹ́ mọ́. Àmín. Agbára tí ń jẹ́rìí sí títóbi rẹ ọba àwọn ọba wa gbé wọ̀ wá. Àmín. Ǹjẹ́ nítorí àwọn mọ̀mọ́ wa náà tí wọ́n ti lọ sùn ní 20 ọdún sẹ́yìn bàbá iṣẹ́ wọn ń fọhùn síbẹ̀. Yes. Àwa ń fi nítorí tí wọ́n gbàdúrà lónìí gbogbo ohun tí a ti béèrè Ọlọ́run ìyanu wa fi àṣẹ dáhùn. Àmín. Wá fi àṣẹ dáhùn. Àmín. Wá fi àṣẹ dáhùn. Àmín. Bẹ́ẹ̀ ni kò rí. Àmín. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Bàbá ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀ Kábíyèsí. ìpilẹ̀ṣẹ̀ àti òpin Kábíyèsí. alpha àti omega Kábíyèsí. ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn Kábíyèsí. ọba àwọn ọba Kábíyèsí. olúwa àwọn olúwa Yes. olúwa ọlọ́run Joseph ayọ̀dé babalá yes. olúwa ọlọ́run akínbọ̀dé sàdéla Oh, yes. a dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ torí pé àwa náà rèé lónìí Oh, yes. ẹlẹ́rìí ni olùwà gba ọpẹ́ wa Amen. ǹjẹ́ gbogbo ohun tí àwọn ọmọ rẹ ti béèrè Yes. àwọn ọlá ọjọ́ ìní Yes. akéèpé ọ ìwọ olú ọlọ́run akínbọ̀dé sẹ́dẹ̀là tí mọ̀mọ́ yìí dúró tì títí tí wọ́n fi wá sinmi ní ọ̀dọ̀ rẹ Yes. àwa fi ìyájọ́ ọjọ́ ní béèrè ohun gbogbo tí a ń fẹ́ àwọn tó béèrè ọmọ àwọn tó béèrè ohun rere gbogbo ohun gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wa béèrè lónìí ní orúkọ Jésù nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa sọ́dí ẹ̀rí ìyanu Àmín. sọ́dí ẹ̀rí ìyanu Àmín. sọ́dí ẹ̀rí ìyanu Àmín. sọ́dí ẹ̀rí ìyanu Àmín. látòní lọ ká máa jẹ́rìí sí agbára rẹ̀ Amen. ó ti rí bẹ́ẹ̀ náà ní orúkọ bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mọ́ ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Amen. Bàbá ayérayé Everlasting Father, Ọlọ́run ìmọ́lẹ̀ King of life, ní orúkọ Jésù Kristi Olúwa wa. in the name of Jesus Christ our Lord. Ohun rere gbogbo tá a ti fọjọ́ òní béèrè Olúwa fún alẹ́ sí ayọ̀. All the good things you have used today to ask of you, grant us joyful answers, O Lord. Gbogbo ohun gbogbo tí àwọn ọmọ rẹ ti béèrè lóhun rere lóhun ayọ̀ Olúwa sọ di ẹ̀rí ńlá. All the good things and things of joy that your children have asked of you, turn to great testimonies of joy, O Lord. Ìwọ Ọlọ́run tí màmá wa sìn ní gbogbo ọjọ́ ayé wọn. O Lord God, that our mother served for the whole of her lifetime. A ò rí wọn lójú àlá kán yẹgba kán máa lé ní. A ò rí wọn lójú àlá kán máa sunkún. Yes. A rí wọn lójú àlá kán máa kábàámọ̀. Oh, yeah. Mo jẹ́rìí níwájú gbogbo ogun ọ̀run pé nígbà gbogbo tí n bá ti rí wọn wọ́n á ní ọmọ rèé o. Yes. Àní àwọn ọmọ wa ń fẹ́ ọmọ. Oh, yes. Wọ́n ní lágbájá gbà ẹgbẹ́ lọ fún. A sì bímọ náà lójú ayé. Yes. Ọlọ́run ìyanu gbogbo àwọn tí ayé ń pè ní àgàn. Yes. Ìwọ Ọlọ́run tí màmá yìí sìn Yes. ní ọjọ́ ayé wọn bẹ̀rẹ̀ sí fún wọn lọ́mọ rere. Amen. Father, Lord, we thank you because we did not see her taking a cane, running after us. We did not see her weeping. We did not see her regretting. But we see her bringing children to us that this is the child for such and such that he has asked of the Lord. And they will conceive and they give back to that child in this world. Father, Lord, for all those
whom the world has called barren, grant them their own children in the name of Jesus Christ. àwọn tí wọ́n ń fẹ́ ọmọkùnrin Yes. àwọn tó ń fẹ́ ọmọbìnrin Those who desire gẹ́gẹ́ male. bí ìfẹ́ inú olúkúlùkù Yes. ní orúkọ Jésù Kristi wá fún ọ lẹ́sìn ayọ̀. Those who desire male children, female children, according to the dictates of their heart, grant them joyful answers, O Lord. wàyí o gbogbo rere táwọn ọmọ rẹ ti béèrè Yes. ní ọlọ́kan òjọ̀ kan Oh, yes. bàbá wa sọ di ẹ̀rí ńlá. And now, for all the good things your children have asked of you individually, turn them to great testimonies of joy, O Lord. níbi gbogbo tí wọ́n ti ń gbọ́ wa tí wọ́n máa wò wá lórúkọ Jésù ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan Olúwa jẹ́ kó di ẹ̀rí ayọ̀. All places where they are hearing us globally and watching us globally, the affairs of individuals, turn them to testimonies of joy, O Lord. lé orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. ẹ jẹ́ ká fi hallelujah alákọ̀ọ́yìn bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Oh, Father, tell you, I pray God, the Father, Son, and Holy Ghost. Praise the Lord. Hallelujah. ẹ ṣe púpọ̀. Thank you very much. ẹ jẹ́ kí a jókòó. Be seated. a ó tẹ̀síwájú nínú ìsìn yẹn ní ọjọ́ ìsinmi tó ń bọ̀ Pray lẹ́kùnrẹ́rẹ́. forward in the service next Sunday fully. mú ọrẹ wa jáde ká gbàdúrà ṣe. Bring out your offering for prayer. bàbá ayérayé ọlọ́run ìmọ́lẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa ọ̀rẹ́ tá a mú wá síwájú rẹ ní àṣálẹ́ ìwúlò àbáwá yà á sí mímọ́. Mercy, Father God of light, the offering we have brought before you, sanctify for us in the name of Jesus Christ. ọrẹ náà lórúkọ Jésù Kristi Olúwa ṣe ní ìtẹ́wọ́gbà. Make the offering acceptable in the name of Jesus wá Christ. bùkún fún ẹnìkọ̀ọ̀kan wa o. Bless each one of us, O ní Lord. orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà In the name wa. of Jesus Christ, our Lord and our Savior. Bàbá ti ṣe o, ó ti ṣe o. Ó ti ṣe o, bàbá ti ṣe o. Bàbá ti ṣe o. Ó ti ṣe o, bàbá ti ṣe o. Ó tó bà mí lẹ́rù, bàbá ti ṣe o. Ó bàbá ti ṣe o. Ó ti ṣe o. Ó ti ṣe o. Ó ti ṣe o. Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ó tó yọrọ lọ́kàn, bàbá ti ṣe o. Hallelujah, ẹ̀mí mímọ́ o, ìyìn ògo ló yẹ ọ́ bàbá. Hallelujah, ẹ̀mí mímọ́, ìyìn ògo ló yẹ ọ́ bàbá. Amen. Bàbá wa ti ń bẹ lọ́run, aṣọ gbogbo tán, àyè kù síbẹ̀. A ó máa jáde lọ sínú ilé wa, Ọlọ́run àlàáfíà máa bá gbogbo wa lọ. Father and Lord, we are rounding up now. There's a room. We're going forth the various home. God of peace, abide all of us, O Lord. A fi ilé tẹ́nì kankan gbé sí abẹ́rẹ́ ọ̀fẹ́ rẹ àti gbogbo ilé tó ń bẹ ní gbogbo àyíká àti gbogbo ìpínlẹ̀ wa àti bí gbogbo tán ti ń wò wá ní gbogbo àgbáyé. Olúwa jẹ́ ká gba àlàáfíà. Make our dwelling homes under your grace, homes in this vicinity, in our state, and Nigeria, and wherever they are watching us globally, let us receive peace, O Lord. Àwọn aláṣẹ ìjọba wa, Olúwa kó gbàdúrà fún wọn. Those are the hems of governors, pray for them, O Lord. Gbogbo wa lápapọ̀, Olúwa kó gbàdúrà fún wa. All of us together, pray for us, O Lord. Ọjọ́ ìsinmi tó ń bọ̀ lórúkọ Jésù Kristi tó bá ti dé, Olúwa jẹ́ kó bá gbogbo wa láyọ̀ tà láàfíà. You tarry your coming, will meet all of us in joy and in peace, O Lord. Omi àtòróró tá a gbé wá, omi àláwọ̀ ẹ̀jẹ̀ ara wa lọ́hùn sàdúrà kó bá wa yà á sí mímọ́. The water and the oil we brought, our body, blood and water system, that God of Sadela sanctify for us, O Lord. Gbogbo àwọn tó wà lórí àkéte àìsàn nílé ìwòsàn
tàbí nínú ilé wọn Olúwa jẹ́ kó gba àlàáfíà. Those on their sick bed at the hospital or at home, let them receive peace, O Lord. Ire kó máa bá gbogbo wa lọ. Let goodness abide all of us. Ní orúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Omi o. Omi. Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Amen. Ìfẹ́ ńlá ti Ọlọ́run. Amen. Dàpọ̀ ti ẹ̀mí mímọ́. Amen. Làáfíà Olódùmarè. Amen. Kó pa wá lára àtọkàn mọ́. Amen. Kó máa bá gbogbo wa gbé. Amen. Títí ayé àìnípẹ̀kun. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. Clap your hands for Jesus Christ, the King of Kings, the Lord of Lords. Amen. Ẹ ò ní fojú sunkún ọmọ o. Ẹ ò ní faragbà àwẹ̀ lórí ọmọ. Ẹ ní dààmú lórí ara yín o. Iṣẹ́ yín ò ní dojúrú. Ilé yín ò ní bàjẹ́. Ọlọ́run sì lè là kò ní padà lóyún yín. Lórúkọ Jésù Kristi Olúwa wa.